ìbùkún padà sí ọ̀dọ̀ rẹ̀. Return of the glory back to him. Ẹ fi ìbùkún fún alágbára. Bless the name of the Ẹ mighty fi ìbùkún one. fún alágbára. Give glory to the mighty one. Thank you, Jesus. Ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ó bá jẹ, gbogbo rẹ̀ lọ tí kò lọ. Jésù Olúwa ó máa ṣe o, orí mi ló ṣe yíya. Ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ lọ tí kò lọ. Jésù Olúwa ó máa ṣe o, orí mi ló ṣe yíya. Jésù Olúwa ó máa ṣe o, orí mi ló ṣe yíya. Jésù Olúwa ó máa ṣe o, orí mi ló ṣe yíya. Jésù Olúwa ó máa ṣe o, orí mi ló ṣe yíya. Jésù Olúwa ó máa ṣe o, orí mi ló ṣe yíya. Ikú oró tí ò bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ò bá jẹ, gbogbo rẹ̀ ló ti tó lọ. Jésù Olúwa ó máa jẹ́ o, orí mi ló ṣe yíya. Ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ó máa ṣe o, orí mi ló ṣe yíya. Ikú oró tí ò bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ò bá jẹ, gbogbo rẹ̀ ló ti tó lọ. Jésù Olúwa ó máa jẹ́ o, orí mi ló ṣe yíya. Ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ó bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ó máa ṣe o, orí mi ló ṣe yíya. He came from heaven to hell to restore the world from the heavens to the cross. By heaven you paid from the cross to the grave.
You are highly lifted up. There is no one like you. Hallelujah. You are highly lifted up. Òtítọ́ mi tó Olúwa, Ọlọ́run gbogbo ayé. Òtítọ́ mi tó gbogbo ayé. Kò lè gbà ọ́ gbogbo ọ̀run. Kò lè gbà ọ́ Olúwa. Òtítọ́ mi tó. Father, accept our thanks. Accept our praise. Oh, Ọlọ́run àjíǹde. The God of resurrection. Ohun ìjìnlẹ̀ lélẹ́yìí. This is an in-depth thing. Ohun tó ní agbára lẹ́sẹ̀ fún ìran mi. Powerful thing that you have done for the generation of man. Ọba tó forí ìtẹ́ agbára sílẹ̀. The king that left the throne of power. Ìtẹ́ tó ga jù. The greatest throne. Ìtẹ́ tó lọ́lá. The throne that is honored. Ìtẹ́ tó lógo. The throne that was glorious. Ẹ fi ìtẹ́ tó ní agbára ìsílẹ̀. You left that powerful throne. Láti wá sí ìlú ayé. And came to this world. Láti wá tẹ ẹ̀jẹ̀ yín sílẹ̀. To shed your blood. Orí ọ̀fẹ́ ńlá lélẹ́yìí. This is a great grace. Bàbá fún orí ọ̀fẹ́ tá a rí gbà yìí. Bàbá for this grace that you have received. Bàbá gba ọpẹ́ wa. Father, accept our thanks. Bàbá gba ẹ̀yẹ wa. Father, accept our praise.
bàbá mo yẹ pé orí ọ̀fẹ́ yẹn ní jẹ́ sọnù nínú ayé I wa. praise you because this grace will not be lost in our àwa life. tó gbọ́ pé lọ́jọ́ tòní And I thank you that ẹni today tí ò tiẹ̀ tí mọ̀ ọ́ that those are yet to know ẹ you fọwọ́ tọ́ wọn touch them. ẹ yẹ ayé wọn padà. bàbá tó kọ Jésù gba ọpẹ́ wa. Father, in Jesus' name, accept our thanks. ẹ sọjọ́ tòní dọjọ́ ìgbàlà. You to make this day a day of ẹ salvation. yẹ ayé wa padà pátápátá. Transform our life gbogbo fi tá a completely. kù sí Every other ẹ ṣe àtúnṣe rẹ̀. you amend bàbá it. gba ọpẹ́ wa. Father, accept our thanks. ọlọ́run àjíǹde gba ẹ̀yẹ wa. God of resurrection, ògo ní fún orúkọ rẹ̀. glory be to your name. ọpẹ́ àti ìwájú ṣe ìtẹ́wọ́gbà. Our thanks and praise that we accept. a máa yẹ a sì máa gbé ọgá. Praise you and magnify you. Jésù Olúwa wa. Jesus our Lord. jẹ́ ká wá ṣe kábíyèsí nígbà mẹ́ta. Let's worship His Majesty 3 times. sí ọlọ́run àjíǹde To the God of resurrection àti ìyè. and life. ó yẹ kó o wá ṣe dáadáa láàárọ̀ yìí. Supposed to do it very well this morning. kábíyèsí. kábíyèsí. fún ìgbàlá ńlá For yìí. this great salvation. kábíyèsí. ọ̀yá dìde dúró. Now stand. àwọn àtọ́kẹ́ aleluya méje ṣe. We are going to shout 7 hallelujah to ọba Him. tó ra ayé wa padà pátápátá. King that redeemed our life completely. gbogbo ní fún orúkọ mímọ́ rẹ̀. Glory be to His holy name. hallelujah. Hallelujah. a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. We are starting afresh. hallelujah yìí dàbí ẹni tó ṣẹ̀ṣẹ̀ jí lórí bẹ́ẹ̀dì. The hallelujah sounds more like somebody that just woke up from a bed. hallelujah àwọn ẹni ìgbàlà. The hallelujah of the saved mo fẹ́ ones kẹ̀kẹ́. is what I want us to wọ́n kàn shout. fẹ́ hallelujah rárá. Not just drag it. ìṣẹ́gun ńlá ni tòní. It's a great victory. hallelujah. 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 shout hallelujah. ẹ̀yin bàbá lógo, ẹ̀yin bàbá lógo, ẹ̀yin bàbá lógo, ẹ̀yin bàbá lógo fún iṣẹ́ ìgbàlà, fún iṣẹ́ ìràpadà, ẹ̀yin bàbá lógo, ẹ̀yin bàbá lógo, yìí lọ́gọ̀, yìí lọ́gọ̀ fún iṣẹ́ ìgbàlà ńlá yìí tí ẹnikẹ́ni ò lè ṣe. ọba tó ra ayé wa padà, ọba tó lọ sórí òkè káfárì láti gbé fún wa. nínú ìpè ìrẹ̀lẹ̀ rẹ̀ ó ṣiṣẹ́ ìgbàlà wa pátápátá. ìwọ́n tó ọmọ pọ̀ ti dẹ́lẹ̀ ìgbàlà ẹ̀yẹ lọ́gọ̀, ẹ̀yẹ lọ́gọ̀, ẹ̀yẹ lọ́gọ̀, ẹ̀yẹ lọ́gọ̀, ẹ̀yẹ bàbá lọ́gọ̀. ọ̀rẹ́ bá fún bàbá látọwọ́. kó látọwọ́ dáadáa. amen. ẹ jẹ́ ká jókòó. Let's be seated. ọ̀pọ̀ ní fún ọlọ́run májẹ̀mú. Thanks be to the God of covenant ó tún kà wá lẹ láti rí àjíǹde tọdún yìí. for counting us worthy to witness the Easter ẹ jẹ́ ká mọ̀ this wípé year. ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ rí ṣùgbọ́n a ò fún wọn lórí ọ̀fẹ́ láti lè rí. Remember, so many people wish they could witness it, but they were not given the grace. bẹ́ẹ̀ kìí ṣe nípa ipá tàbí agbára la fi rí. But it is not by power or might that we're able to witness bí it, kò sí orí ọ̀fẹ́ tó fi fún àwa náà. but for the grace He has given to us. so nítorí náà mo fẹ́ ká pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan sí fún orí ọ̀fẹ́ Therefore, I yìí. want us to put our hands together for Him once again for this grace. so mo kí wa pé a kú ọdún àjíǹde. And I say happy Easter to us. so tí Jésù bá fa bíbọ̀ ìṣẹ́yìn If Jesus tarries, á ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé lórúkọ we Jésù. witness more in our lifetime in Jesus' name. ògo ni fún Ọlọ́run wa. Glory be to our God. now ká tó lọ gbàdúrà. Before we go and pray, a ti mọ̀ pé òní we already know that today ọjọ́ àjíǹde ni mẹ́sẹ̀gì àjíǹde náà là ń gbọ́. it's the resurrection period, and it's a message about resurrection. àfi tí Olúwa bá fi sí chọ́ọ̀chì kan lọ́kàn wípé láti sọ ọ̀rọ̀ kan tó yàtọ̀. Except the Lord has laid it in the mind of any church to say something different. tó gbogbo àgbáyé lónìí wọ́n á sọ nípa àjíǹde. The whole world today will talk about the resurrection now of Jesus. ọ̀rọ̀ tí mo fẹ́ kí mẹ́sẹ̀gì tòní gangan ni pé kí ló kàn lẹ́yìn àjíǹde. The message today is what next after the resurrection. kí ló tún kàn
lẹ́yìn àjíǹde. What next after the resurrection? Yes, gbogbo ọjọ́ báyìí la máa ń gbọ́rọ̀ àjíǹde. At every time like this, we'll hear about resurrection. bẹ́ẹ̀ tí lẹ́yìn àjíǹde sáwà jókòó tẹ̀tẹ̀rẹ̀ náà ní kí ló kàn. And after the resurrection, are we just going to sit down? What is next for us to ẹni do? tí a jí dìde kí ló fẹ́ ká ṣe. The person that was risen, what does he want us to do? torí pé lọ́jọ́ tòní nìsín ẹni tó bá dìgbòrò a mọ̀ wípé ìfòkè láti àárọ̀ àwọn èèyàn ti ń lọ káàkiri wọ́n ti ń ṣe ọdún àjíǹde. And then if you go to the city, even from the beginning of the day, we can hear people going about celebrating so Easter. láti bí ọwọ́ aago mẹ́rin tó bá gbọ́ ládùúgbò ọ̀pọ̀lọpọ̀ tí ń fọn fèrè wọ́n ń lùlù káàkiri pé Jésù ṣe kíni o ó jíǹde. Since about 4 a.m., people have been playing the trumpet. They are singing that Jesus has resurrected. ó dára It tó is láti good. ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣùgbọ́n èyí tó ṣe kókó ń bẹ̀ ni pé kí ni Olúwa fẹ́ ká ṣe gan lẹ́yìn àjíǹde. It is good to do all of these things, but the most important is, what is it that the Lord wants us to do after this àkókò resurrection? ni ká máa jẹ káka máa mu ká máa ṣe kí ni o káka máa celebrate ni. Is he just saying that we should eat and drink and just celebrate? ẹni tó wá ṣiṣẹ́ agbára yìí ó ti padà sókè ṣùgbọ́n ó sọ̀rọ̀ kó tó lọ. The one that has come to do this powerful work, he has returned back to heaven, but he said certain things before he left. ẹ jẹ́ àwọn ohun àkọ́kọ́. Let us consider the first ṣé ká wo thing. John chapter 20 verse 19 to 22. Ìwé Jòhánù orí 20 ẹsẹ̀ 19 sí ẹsẹ̀ 22. John 20 19 to 22. lọ́jọ́ kan náà lọ́jọ́ kan náà. lọ́jọ́ ìkíní ọ̀sẹ̀ yes nígbà tí alẹ́ lẹ́ tí a sì ti ti ilẹ̀kùn yes. ibi tí àwọn ọmọ ẹ̀yìn gbé péjọ níbi táwọn ọmọ ẹ̀yìn gbé péjọ nítorí ìbẹ̀rù àwọn Júù nítorí ìbẹ̀rù àwọn Júù torí wọ́n tún wò pé kí wọ́n mọ̀ sí pé wọ́n ó tún wá mú ẹnìkan láàrin wọn. They were thinking within themselves that maybe they will not come and take any other person wọ́n from ti their midst. ilẹ̀kùn pápátá wọ́n tún yín nǹkan sí lẹ́yìn. They shut the door completely. ẹ sọ mọ̀ pé èèyàn ni gbogbo wa. We know we are all human. tá a bá ń ṣe báyìí sí igi tútù mélòó mélòó ni igi gbígbẹ. That if this is happening to a fresh tree, how much more the dry one? kó mọ̀ sí pé gbogbo àwọn ò tún wá mú nǹkan ọ̀kan báyìí o. So that they will not come and take each one of us. ẹ tẹ̀síwájú. bẹ́ẹ̀ ni Jésù dé Jésù farahàn láàrin wọn. ó yes. dúró láàrin ó dúró lá. And that was why the Father declared that when I depart, pé màá rìn ẹ̀mí mọ́ sí yín àǹfààní ni ó jẹ́ nítorí wípé màá rìn ẹ̀mí mọ́ sí yín. that I will send the Holy Spirit to you, because it's going to be a privilege when I send the Holy Spirit to you. ó ṣe ṣe pé mi ò fẹ́ bẹ̀tẹ̀ mo fẹ́ ká máa kọ́ sílẹ̀ torí mi ò lè fẹ́ ká lọ púpọ̀ nínú àwọn ọ̀rọ̀ yẹn torí àkókò. Even though I would not want to go deeper into it, but I want us to take notes of certain things because of our time. so tó bá wo ìwé Acts yẹn 1:8 kí ló sọ ní tiẹ̀ gbogbo yẹn lọ́sọ̀kẹ́ ni ọlámà lórí. If you go to Acts chapter 1 verse 8, it's a verse that ó we ní know. ẹ̀yin oṣù kí ni o ẹ gba agbára. Ye shall receive power. hello nígbà tí kí ni o. yes that is chapter 1 verse 8. ẹ̀yin yóò gba agbára. Acts 1:8 says, and ye shall receive power nígbà tí ẹ̀mí máa ṣe kí ni o tó bá dénú ayé when the yìí. Holy Ghost is come over you. kì í ṣe pé ìwà àjókòó lásán o. It's not for you just to be seated idle. ààrẹ mi mọ́ sí ọ lásán o. The Holy Spirit has not been sent to you for fun. ìfúnkà bọ́ọ̀ tí gbẹ̀mí mọ́ nígbà kọ́tọ́ pò ń bí ìwà gbẹ̀mí mọ́ lórúkọ Jésù. Even if you have not received the gift of the Holy Spirit, before you leave here, you receive it. ìwọ́n tó in mọ̀ Jesus' kọ́ name. gbẹ̀mí mọ́ sáta hallelujah o. You that you know you receive the Holy Spirit, shout yes ohun hallelujah. tó fi mọ̀ pé àpẹẹrẹ àjíǹde tòní ni so ọ gbọ́dọ̀ gbọ́ ẹ̀mí mímọ́. And that's a sign for you to know that it's a sign of resurrection. You must so have to ó ní receive that ẹ̀yin gift. ó gba agbára nígbà tí ẹ̀mí mọ́ bá dé. He says, ye shall receive power when the Holy Ghost is come over kí ló you. máa ṣẹlẹ̀ ó ní ẹ wà á máa ṣe ẹlẹ́rìí mi. He said, and ye shall be my witness níbo ní Jerusalem in Jerusalem. lákòókò tí wọ́n nìyẹn o. That was in their own ní time. Judea In ní Judea Samaria and in Samaria àti títí dé òpin ilé ayé. and to the end of the earth. nígbà tí mímọ́ bá dé nìyẹn o. That is when the Holy Ghost is ẹ̀mí mọ́ come. máa rìlíṣì agbára sínú ayé rẹ̀. The Holy Ghost will release power into our gbogbo lives. nǹkan tó wọ́n lè ṣe tẹ́lẹ̀ fún Jésù. All that we were not able to do before for nígbà tí Jesus. mímọ́ bá wọnú ayé rẹ̀. By the time the Holy Ghost come upon your life, wàá wá máa ṣe lẹ́yìn àjíǹde. you then begin to do them after this resurrection. ìwọ tó fẹ́ kún fún ẹ̀mí mọ́ sáta To hallelujah. be filled with the Spirit of God, shout hallelujah.
ṣùgbọ́n Jésù sọ ọ̀rọ̀ wọ̀nyí fún wọn pé òun lọ sọ́dọ̀ bàbá wípé òun máa rán ẹ̀mí mọ́ wá ṣùgbọ́n inú àwọn àpòstélì bàjẹ́. But Jesus declared it to them that he is going to the Father and he will send the Holy Ghost, but the apostles felt bad. báwo náà ṣe wá lọ tó fi wá sílẹ̀ ọ̀fẹ́ máa lọ sọ́dọ̀ bàbá àwa wọ́n wà nú ayé inú wọn ò dùn. How are you going to leave us here alone? You want to go back to the Father and leave us here? They were not happy. bóyá wàá bí bóyá ọkọ rẹ náà fẹ́ ṣe kí ni ó fẹ́ lọ ṣe kọ́ọ̀sì kan lábúròdù fún ọdún méje ẹjọ́ sínú ìyàwó yẹn ó dùn báyẹn náà. So even if you are here and your husband is about to go for a cross for 7 years in abroad, is the wife going to be happy with it? tí ó dẹ̀ sórí ọ̀fẹ́ pé àwọn méjèèjì ní òyìnbó lọ pé yóò mọ ó kàn lè máa wálé lẹ́kọ̀ọ̀kan tó bá ráàyè ṣá. And there's no grace for them to go together. kò sí kó ṣe láìka ọkọ yẹn tó inú rẹ̀ á sí kí ni o akọ bàjẹ́ torí pé òun ò sí kí ni o òun ò ní ríra wọn máa forí fóònù. No matter how much she loves the husband, she will not be happy because they will only talk on phone. so Jésù fi wọ́n lọ́kàn balẹ̀ pé nígbà tó ń bá lọ tán ẹni tí ó ṣe àṣepé òun máa release ẹ̀ fún yín. Jesus gave them the assurance that by the time he has left, the person that will perfect the work will come over them. ìjẹ́jẹ́ mọ̀ wípé látìgbà tí Jésù ti gòkè lọ tẹ́mi mọ́ ti dé ẹ̀mí mọ́ sì wà nù ayé di wákàtí tí mò ń sọ̀rọ̀ yìí. Do you realize that since Jesus left and the Holy Spirit appeared here on earth, the Holy Spirit is still very much available as we speak? ẹ̀mí mọ́ yẹn sì wà láàrin wa náà báyìí And the Holy lọ́wọ́lọ́wọ́. Spirit is still very much in our midst even as we speak now. gbogbo ìjọ tó bá ti jẹ́ ìjọ ti Kristi ẹ̀mí mọ́ máa ń fara hàn lọ. As many church that is of Christ, the Holy Ghost will be available in their mo midst. gbà ládùúgbà pé ẹ̀mí mọ́ ò ní dágbére fún wa lórúkọ ti I Jésù. pray that the Holy Spirit will not bid us farewell in Jesus' ẹ tàbá name. wo ìwé Luke yẹn chapter 9 Go with me to the book of Luke chapter 9. Luke orí kẹsàn-án. 9:59 to 62. Luke orí kẹsàn-án. ó sì wí fún ẹlòmíràn pé yes máa tọ̀ mí lẹ́yìn. máa tọ̀ mí lẹ́yìn. ṣùgbọ́n ó wí fún un pé ó wí fún un pé olúwa ahán, jẹ́ kí èmi kí ó lọ sìnkú bàbá mi ó ní náà. òun fẹ́ lọ sìnkún bàbá Says he òun. wants to bury Jésù his sì wí father. fún un pé Jésù wí fún un pé jẹ́ kí àwọn òkú kí ó máa sìnkú ara wò wọn. ó jẹ́ àkókò tá a wà yìí jẹ́ kí àwọn òkú kó máa ṣe kí ni o kó máa sìnkú ara wọn ní o. Jesus said ṣùgbọ́n that this ìwọ lọ time. kí o sì máa wàásù ìjọba ọlọ́run. ìwọ lọ máa wàásù ìjọba Ọlọ́run. ẹlòmíràn sì wí fún un pé yes olúwa Olúwa èmi fẹ́ láti máa tọ̀ ọ́ lẹ́yìn. èmi fẹ́ ó wù ú láti máa tẹ̀lé He Jésù choose to lẹ́yìn. follow ṣùgbọ́n jẹ́ Jesus. kí èmi kí ó lọ padà lọ dágbére fún àwọn ará òun ilé náà wá tó ṣàwáwí pé òun fẹ́ dágbére fáwọn fámìlì òun yẹn. He gave the Jésù sì wí excuse. fún un pé Jésù wí fún un lójú kò ẹsẹ̀. sí ẹni tí ó fi ọwọ́ rẹ̀ lé ohun èlò kò ìtúlẹ̀ sí ẹni tó fọwọ́ rẹ̀ léwọn ìtúlẹ̀ tí yẹn ó sì wo ẹ̀yìn tó wú ẹ̀yìn. tí ó yẹ fún ìjọba ọlọ́run. ẹjọ́ mo fẹ́ ká kí ìsọ̀rọ̀ méjèèjì. Please, I want us to take note of these statements. gbogbo ẹ̀yin tẹ̀ ti di born again ní. For as many of us are already born again here, kí ni àwáwí tiẹ̀ náà what is your own excuse? nígbà tó bá fẹ́ ṣiṣẹ́ jèrè ọkàn. By the time you are about to work evangelism, ẹlòmíì ó good nínú iṣẹ́ jèrè ọkàn nígbà tí ò tí ì bímọ. some people they are so good in evangelism when they were yet to be married and have a ẹlòmíì child. good nínú iṣẹ́ jèrè ọkàn nígbà tí ò tí ì lọ́kọ tí ò tí ì láya. Some were equally good in the evangelism when they are yet to be married to their husband or to their wife. kò sí everyday kó máa wàásù ìrere Kristi. There is no day that they will not preach about the gospel. ṣùgbọ́n ọjọ́ tó ti marry báyìí But the day they got married, ọkọ ló kù tó ń tọ́jú. now she is taking care of the husband. kò tọ́jú Jésù mọ́. She is no longer taking care of Jesus. ọmọ ló kù tó ń tọ́jú. She is taking care of the children. iṣẹ́ ló kù tẹ́lómi ṣe kéde tó ń tọ́jú. Some people are equally taking care of their work. now mo fẹ́ kọ́ listen sí nǹkan tí Jésù sọ fáwọn èèyàn méjì yìí o. I want us to listen to what Jesus said to these two set of people. ẹnìkan ló ń fẹ́ lọ sìnkú bàbá rẹ̀ àbẹ́ ẹ̀kọ́. One of them said he wants to bury his father. ṣé kò dáa kó sìnkú bàbá rẹ̀ ni. Is it not good for him to go for the burial of his father? ó dáa láti sìnkú bàbá yẹn nǹkan tó dáa ni. torí It pé is good. ọmọ gbọ́dọ̀ gbẹ̀yìn èèyàn náà ni. Because it is the child that will bury the parent. nǹkan tí Jésù Olúwa ń sọ ni pé iṣẹ́ ìránṣẹ́ ìkẹyìn yìí ó ṣe pàtàkì jókòó lọ́nà ayé. And what Jesus the Savior gave as the answer is that this ministerial assignment is much more than every other thing in tó earth. bá ti dàkókò ìwàásù dákan fún ohun gbogbo sílẹ̀ rí i pé o gbé báìbù rẹ kò sí lọ wàásù. And when it is time for evangelism,
evangelism, you have to suspend every other thing, take your Bible and go for evangelism. ó ti commission wa wípé ẹ jáde lọ fún iṣẹ́ ìjèrè ọkàn We lákòókò have yìí. been commissioned to go out for evangelism at this time. lẹ́yìn àjíǹde torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń dín wọ́n ń fò sókè wọ́n ń yọ̀ lọ́jọ́ tòní ọjọ́ àjíǹde bẹ̀tí nǹkan tí olúwa ní kí wọ́n ṣe gangan wò mọ̀ ṣe o. A lot of people are celebrating, they are rejoicing as we celebrate this resurrection of the Lord Jesus, but they are not doing what is expected. inú bàbá ìwà nídùn tó bá ṣe pé òun celebrate àjíǹde bí ayé ṣe ń celebrate And the àjíǹde. Father will not be pleased with you if you celebrate Easter just as the other people do. gbogbo ń tàn àrùn ọmọ èèyàn ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. What man has not been asked to do is what they are doing. láti bí ọjọ́ Friday oríṣiríṣi là ń rí tí wọ́n ń ṣe. Friday, we have seen different things that we are doing. nígbà mo fi wá ń kékeré Roman Catholic ló mo ṣe ní church wa so bàbá àti mọ̀mọ́ so wọ́n so deep so wọ́n jẹ́ èèyàn pàtàkì nínú ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n wọ́n ní ẹ̀yin ọmọ o ẹ gbọ́dọ̀ jẹ nǹkan ẹlẹ́jẹ̀ níjọ́ Friday. So while I was still very young, in fact, my parents, they happened to be a Roman Catholic member, and they were so deep in that religion, and they would say that we will not feed on anything that has blood on Friday. tó bẹ́ẹ̀ kí ẹnìkan wá gbé ẹja tàbí kó wá sí ẹran ká jẹ nínú ilé wa n ò tó bẹ́ẹ̀ tó bá ṣe wàhálà dé. Nobody will dare eat fish or meat on that Good Friday. If you dare eat, then there will be problem. So wọ́n ti indoctrinate wa tó bẹ̀ sí wípé bá a bá rí ẹran lọ́jọ́ yẹn bí ìgbẹ́lẹ́ ó ṣe rí sí wa. We have so much been indoctrinated to such an extent that even if you see any meat or fish on that day, it will seem like dung to you. Jésù ní kẹ́ ẹ má jẹran. Jesus does not say you should not eat meat. Doctrine ni. It's just a doctrine. Hallelujah. Amen. Ó ti kú ó ti tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún wa bẹ́ẹ̀ àwọn nǹkan mi wà tá à ń mú mọ́ ní ìsìn tọ́lọ́run rán wa. God, he has died and he has shed his blood for us already, but there are other things that we do now that the Lord has not sent us. Lórílẹ̀-èdè kan níjọ́ Friday every year kò sí ni kí wọ́n má pa èèyàn kan lórí igi àgbélébùú. In a certain nation on Good Friday, they will always kill a particular person on that day. wọ́n so mú ọjọ́ àjíǹde gan bí ẹni pé bó ṣe ṣẹlẹ̀ nígbà ayé Jésù wọ́n sì máa ń ṣe. So they really took it serious to such an extent that they want to do it exactly as if it was the day Jesus died. ní ilẹ̀ tiwa yìí so gbogbo àwọn tá a sì rí níjọ́ Friday nǹkan tó kàn sí ni pé wọ́n sokùn mọ́ wọn lọ́wọ́ so wọ́n gbé wọn kọ́gi so kì í ṣe pé ẹsẹ̀ wọn ó kan lẹ́wọ̀ ṣùgbọ́n wọ́n kàn so wọ́n mọ́ bẹ́ẹ̀ so that wọ́n fi ṣe àpẹẹrẹ. So what we only saw on Friday is just that they tied them to the cross, and it's not as if their feet was not touching the ground, and that is just to symbolize the resurrection, àwọn the kan náà death wà of lẹ́gbẹ̀ẹ́ wọn Jesus. tí wọ́n ń sọkún wọ́n wọṣọ ọ̀fọ̀ lóko Jésù wò ní wọṣọ ọ̀fọ̀ mọ́. And some people put on sackcloth, and then in Jesus' name we will not put on sackcloth. ẹnìkan mọ ẹgbàá dání ló bẹ̀rẹ̀ sí kóógò. And somebody was with a wipe, and he was beating them. ọ̀gbọ́n lórí èlé tí mò ń wí yìí wọ́n á pa èèyàn ni wọ́n á pa inú wọn máa ń dùn torí pé ẹnìkan tó kú bí Jésù ṣe kú. But in this particular nation I'm talking about, they will kill somebody because they wanted to symbolize what Jesus did. gbogbo ìyẹn Ọlọ́run ràn wá lẹ́yìn àjíǹde. All these the Lord has not sent us to do after the resurrection. ohun tọ́lọ́run ràn wá lọ ń gbọ́ yìí o. This is what the Lord has sent us that we are hearing. ẹ lọ sí gbogbo ayé. Go to the whole earth. kì í ṣe Nàìjíríà nìkan. Not only in Nigeria, kì í ṣe àdúgbò rẹ nìkan. not only on your street. ẹ lọ sí gbogbo ayé. Go to the whole ẹ earth. jẹ́ kí ìròyìn yẹn kó ṣe pé ní o kó spread káàkiri àgbáyé. And let the good news spread all over the earth. ohun tí mo fi fún yín lẹ́mìí mọ́ nìyẹn. That is why I have given you the Holy Spirit. gbẹ̀mí mọ́ tó bá yẹ kó wà níbi tó gbẹ̀mí mọ́ tó kàn fi ń ṣe afẹ́fẹ́ yẹ tó fi ń kó nǹkan tara jọ nígbà tí gbẹ̀mí mọ́ dé nǹkan tara rẹ lọ ń ṣe ó dìgbà tó bá délé. So you have not only received the Holy Ghost to do things for yourself or to gather things for yourself. When the Holy Spirit comes, when you leave this world, you will give account. ohun tí a fi rán ẹ̀mí mọ́ wá sínú ayé nítorí ìjèrè ọkàn ni o. The only reason why the Holy Ghost has been sent to this earth is just for evangelism. bọ́ọ̀ bá mọ̀ lónìí mo sọ fún ọ. Well, if you are not aware today, I'm telling you. ọmọ pé àwọn tó ń ṣiṣẹ́ àmì àti ṣe ìyanu pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láfíríkà ní ìsìn. ṣùgbọ́n kí ni wọ́n fi ṣé nítorí iṣẹ́ ìjèrè ọkàn ni
àbí nítorí àpò ara wọn. So you know, in this nation Nigeria now, so many people are working signs and wonders, but is it because of evangelism or because of their own pocket? ó ti rán wa lọ pé jẹ́ kí òkú kó máa sin òkú wọn. He has sent us that we should allow the dead to bury their dead. ẹnìkan ló ń fẹ́ dágbére mọ́ dágbére àníkọ́ gbé báìbù rẹ̀ kọ́ ọmọ sí kíni o máa lọ láti ṣiṣẹ́ jèrè ọkàn. Another person said, I want to bid my family farewell. He said, do not bother about that. Just take your Bible and go for evangelism. gbogbo àwọn tó jẹ́ ọmọ ọlọ́run láàrin kẹ́ kíyèsí ọ̀rọ̀ ìkẹ́ lọ́tọ̀ọ̀ka. And as many child of God here, please take note of this word and read it over again. nípa ṣẹ́ jèrè ọkàn lé àkókò tá a wà yìí kò sí àwáwí mọ́. Concerning evangelism, at this time that we are, there is no excuse any longer. nígbà tí wọ́n bá ní kọ́ jáde lọ tí ẹ̀mí ọlọ́run sọ pé lọ sí street kan tàbí lọ sí Sàgá tàbí lọ sí Agége even gan kọ́ lọ sí another town dákun mọ́ hesitate. When the Spirit of God minister to you that you should go to a street or go to Agége or any other place for evangelism, do not hesitate. tó o bá tètè ṣe ẹlòmíì ti wà lẹ́gbẹ̀ẹ́ rẹ tí bàbá máa gbé dìde. Your failure to do it, there is someone else close to you that the Father will rise to do the job. ẹni tó ṣe tán ni bàbá ń fẹ́ lákòókò yìí. The Lord is looking for people that are set at this time. kì í sáwọn tí ò ṣe kéde tí ò mọ mílí àjíǹde. Not those that do not understand the meaning of resurrection. wọ́n kàn wá wàásù àjíǹde wọ́n á ṣeré àjíǹde wọ́n á ṣe gbogbo ẹ̀ ṣùgbọ́n nǹkan tọ́lọ́run sọ pé kí wọ́n ṣe nípa tàjíǹde wọn ò ṣe rárá. So they will put on an attire to symbolize the resurrection. They will put up a drama to symbolize the resurrection. But what the Lord expects from them, they have not done. irú òní ní ìsìn gbogbo wa gan pátá ló yẹ ká jáde. And every one of us today, we are supposed to go out. Yes. And àpẹẹrẹ àjíǹde nìyẹn. and preach the gospel. That's the sign of resurrection. bẹ́ẹ̀ ni lẹ́yìn àjíǹde ìjèrè ọkàn ni o. After the resurrection, then that is the next thing is evangelism. nítorí pé mi ò sọ fún wa tẹ́lẹ̀ òun ni ṣùgbọ́n tó bá ti di àárọ̀ ọ̀la gbogbo ṣọ́ọ̀ṣì ni ó jáde ẹ gbé báìbù dání ẹ máa rìn gbogbo àdúgbò lẹ́sìnkẹ́ni o lẹ́ẹ̀ma kéde Jésù. Because we are not informed before, but tomorrow morning after the service, the whole church will go out and we go and preach the gospel. ọ ti gbọ́ báyìí. You have heard it now. tọba wa ń ṣe àwáwí lẹ́yìn ìgbà tó ti gbọ́rọ̀ yìí ó kù sọ́wọ́ rẹ̀. If you now begin to give excuse after you have heard this, then it's left to you. so lẹ́yìn ìpàdé ti àárọ̀ láago mẹ́sàn-án dot àṣekẹ́ni àjáde síta. After the program we have in the morning, by 9 a.m. we are going out for evangelism. ẹ̀yin bàbá ṣe ti gbọ́. The men, have you heard that? àìsàn ọdún àdíje ká jókòó ṣọ́ọ̀ṣì o ká máa pàtẹ́wọ́ ọ jáde fún iṣẹ́ ìránṣẹ́ ni o. You don't celebrate Easter and just sit in church and be clapping your hands. You go out for a ministerial work. nígbà tó lùsùn àgbàdo bá ṣe sọ nǹkan tí wọ́n sọ pé kò necessary tèmi gan ló ṣe kókó wẹ́ẹ́ ó lè mọ iye ọ ṣùgbọ́n kò bá yá nǹkan tó mí sí lọ́la bàbá lè fi hàn. And when the shepherd of God declares something and you choose to do what you want, you might not understand, but later on what you have missed, the Father will reveal to you. Yes, àgbé ago àgbé sẹ́kẹ̀rẹ̀ ẹni tó fọ tọ́ḿpẹ́ǹtì tọ́lọ́ fún lórí ọ̀fẹ́ ẹni tó lè pàtẹ́wọ́ ẹni tó ọmọ gbogbo á máa sọ pé Jésù gbàlà Jésù wòsàn ara ọ̀rẹ́ ẹ wá tọ̀ wò òye mọ̀mọ́. We are going to go out singing Jesus saves, Jesus heals. Friends and families, come and taste him. He is so sweet. ẹ sọ gbogbo àwọn tí ò wá ṣọ́ọ̀ṣì lónìí wọ́n ń jáde láàárọ̀ la. Tell everyone in church that are not in church today that they are going out tomorrow and do not absent from church. Galilee tiwa ni pé a jáde. Our own Galilee is that we are going out. Galilee a jókòó ká máa jẹun kò sọ̀rọ̀ oúnjẹ. Bible sọ pé ká máa jẹun ní Galilee. In our own, when we celebrate our own Galilee, we are not going to be sitting down and eating. The Bible never told us so. Jáde fún ìjèrè ọkàn. That we should go out for evangelism. wọ́n rò bóyá ní bàbá òní dùn sí wa lọ́rọ̀ tàbí yóò dùn sí wa. And then you see whether the Father will be pleased with us or not. So lẹ́yìn àjíǹde iṣẹ́ ìjèrè ọkàn ló kù. After the resurrection, the next thing is evangelism. kò sì sí àwáwí. And there should not be any excuse. ìwé mọ́tò wípé nínú ìwé Éfésù yẹn tọ́ba délé kọ́ lọ́kà chapter 5:18 ó ní ẹ má ṣe kún fún wáìnì. The Holy Scripture said in the book of Ephesians that we should not be filled with wine. níbi tí rúdurùdu wà. Where there is no ṣùgbọ́n ẹ kún fún ẹ̀mẹ́mẹ́mọ́. but be filled with the Spirit of God. Yes, à ń bèrè fún mímọ́ nítorí ọ̀la kan tó jáde torí kan gbọ́dọ̀ gbẹ̀mí mímọ́. We are going to plead for the Holy Ghost tomorrow
tomorrow before we go out, because we have to receive nítorí pé a fẹ́ jáde lọ́la bàbá máa fún wa lẹ́mìí mímọ́. because we are going out tomorrow, the Father will give us the Spirit of mo God. ní wàá gbẹ̀ mímọ́ lórúkọ ti As you Jésù. receive the Spirit of God in ẹ tó Jesus' máa name. gbẹ̀ mímọ́ shout You hallelujah. receive the Spirit of God, shout hallelujah. now báńkà 1 Corinthians chapter 9 16 to 17 mo ń jọ́ǹpù nítorí Ìwé àkókò. Kọ́ríńtì kìíní orí kẹsàn-án ẹsẹ̀ kẹrìndínlógún sí ẹsẹ̀ 9 kẹtàdínlógún. 16 to 17. nítorí pé bí mo ti ń wàásù ìyìn rere èmi kò ní ohun tí èmi ò fi ṣògo. ó ní èmi ò lóhun tóun ó fi ṣògo bra Paul nìyẹn yes. nítorí pé àìgbọ́dọ̀ má ṣe wà lórí mi. sọ gbọ́ ìwọ tó sọ pé òní wá lọ́la. For those of you that you have heard this now and you are saying you will not come to church tomorrow. ẹ bá ń tún nǹkan tí bra Paul sọ ẹ bá ń tún kà fún wọn o yes. nítorí pé bí mo ti ń wàásù ìyìn rere èmi kò ní ohun tí èmi ò fi ṣògo. yes. nítorí pé àìgbọ́dọ̀ má ṣe wà lórí mi. àìgbọ́dọ̀ má ṣe ó wà lórí mi yes. àní mo gbé. ó ní òun gbé. bí èmi kò bá wàásù ìyìn rere. sọ gbọ́ báyìí ẹni tó mọ̀ tó mọ ìrere nìyẹn. That is the person that understands the meaning of evangelism. Jésù kan gbà ọ́ là kọ́ wá kàn máa pàtẹ́wọ́ ní ṣọ́ọ̀ṣì nìkan. Jesus has not saved you just for you to come to church and be clapping your hands alone. bàbá ò gbọ́ ọ́ là nítorí pé kọ̀ọ̀kan máa wá gbàdúrà nìkan. The Father has not saved you for you just to come to church and pray. bàbá yẹn gbà ọ́ là nítorí àwọn ọkàn tó fẹ́ tó ń ṣègbè lọ́wọ́lọ́wọ́. The Father has saved you for the sake of the souls that are perishing. iye àwọn tó ń lọ sọ́run àpáàdé every day ó ń ká bàbá lára wọ́n ti pọ̀ jù. The number of people that go to hell every day is disheartening to the Father, and there are so many. bíi tipa níbi ẹni pé yẹn ń da iyan rìn ní ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ sọ́run àpáàdé every day ni mò ń sọ òkè sọ́jọ́ kan o every day ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. It's just like a dump truck that will offload this load from time to time every day. On the àwa ni ká wá jókòó ṣọ́ọ̀ṣì ká máa pàtẹ́wọ́ ká máa fòsókè nìkan rárá àti ìṣiṣẹ́ tí bàbá rán wa. And then we just sit in church and we be clapping our hands only. We are not done the work that is expected. Luke 9 Ìwé Luke orí 26. kẹsàn-án ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. nítorí ẹnikẹ́ni tí ó bá tijú mi. ẹni tó bá tijú mi. àti ọ̀rọ̀ mi. àti ọmọ ẹgbọ́n ẹni tó bá tijú mi ta ló sọ bẹ́ẹ̀. Jésù. Who said that? ẹ̀yin ọmọ ìgbàlà tó wà níbi shout hallelujah. The child of salvation here shout ọmọ hallelujah. ìgbàlà ni à ń bá wí láàárọ̀ yìí. We are referring to the saved ones this morning. à ń sọ fún ọmọ ìgbàlà tó bá tijú Jésù lákòókò yìí. We are telling the saved daughters and sons of God that if you are shy of Jesus at this time, yes ẹ tẹ̀síwájú. àti ọ̀rọ̀ mi. àti ọ̀rọ̀ mi ọ̀rọ̀ Jésù tó fi sí ọ lẹ́nu pé kó o máa sọ tó o lè sọ lákòókò yìí yes. ojú rẹ̀ lé ọmọ ènìyàn yóò sì tì. bàbá lóun náà máa tijú ẹ̀ tó bá dọ̀rùn. nígbà tí ó bá dé inú ògo tó tirẹ̀. bá dénú ògo yes. àti ti bàbá rẹ̀. bẹ́ẹ̀ni ọ̀rọ̀ pé ò ní ṣẹlẹ̀ ọ̀rọ̀ gidi ni ó máa ṣẹlẹ̀ ó you máa think it ṣẹlẹ̀. will not happen, it will definitely bó happen. tiẹ̀ ṣe pé ẹni yẹn a lè gbálà bí ẹni laná kọjá ṣùgbọ́n ojú máa tì í níwájú àwọn áńgẹ́lì. Even though that person might be saved like he had passed through fire, but he will be ashamed before the angels. lójú ẹsẹ̀ ni ó rántí pé èmi náà dẹ̀ tijú Jésù ńgbà mo wà láyé o. And immediately he will remember that he was ashamed of Jesus while he was alive. ó ń dẹ̀ gbọ́ o ṣùgbọ́n mi ò kàn ṣe ni o wáyé tí mo wá fi tijú Jésù báyìí. And I heard it, but I just choose not to do it. Why was I shy of ashamed of Jesus? wo jẹ́ kí àwọn fámìlì rẹ orí ọpọ́ ń wàásù lọ́la. Let your family members see you preaching around tomorrow. even gan bọ́n bá mọ ẹmi tẹ́lẹ̀ tó ń ṣe àgbèrè tẹ́lẹ̀ nígbà bá rí tó gbé báìbù tó ń wá so ojú ó tì ó gbọ́dọ̀ ò ní fẹ́ ṣe mọ́ torí pé wọ́n ó yọ sí ọ pé àwé tí bá jọ mọ ọtí ni ìwọ náà tó ń gbé báìbù ni mo ti yí padà ní kò jù bẹ́ẹ̀ lọ. By the time they know you that you usually you drink and smoke and do all those engage in those vices, and they see you, then you'll be shy again to go back to them. a jáde láti lọ ṣiṣẹ́ fún bàbá lọ́la. We are going out to work for the Father àtọ̀dọ́ tomorrow. o àti gbogbo wa pátá o a The jáde. youths and the aged ones, we all are going out. màá sì sọ fún gbogbo àwọn ẹ̀ka ìjọ wa màá kọlù wọn tábà tó parí nísìnyí pé kí wọ́n jáde ní gbogbo àdúgbò ìmọ̀ bá wà kí wọ́n lọ láti lọ ṣiṣẹ́ bàbá. And I will also call our branch churches that tomorrow morning they should all go out for the work of wọn ò tí mọ̀ evangelism. báyìí ṣùgbọ́n màá sọ fún wọn. They are yet to be aware now, but I will inform them. so bóyá tábà tí má ti parí mẹ́sẹ̀gì màá sáré láti kọlù gbogbo wọn pápápá And by the time I'm done with this message, I will go and put a call across to them láti jáde fún iṣẹ́ bàbá lákòókò yìí. to go out for the work of the Father at this time. ìpele kẹta ni pé gbé àgbélébù rẹ lẹ́yìn àjíǹde yìí gbé àgbélébù rẹ kọ́ máa ṣe kí ni o
kọ́ máa tẹ̀lé Jésù lẹ́yìn. Then the third stage is that you take up your cross and follow Jesus after this resurrection. Kí ni mo wí o? Gbé àgbélébù rẹ. Take up your cross and follow Jesus. Ṣé gbogbo àtàjókòó yìí? Every one of us seated here. Àtàwọn táwọn àwájú yìí. And particularly those of us in front. Tí ò ní àgbélébù tó ń gbé. There is no one of us that does not have a cross to bear. Anybody tó bá ti jẹ́ Kristẹni ó ń gbé àgbélébù kan. Anyone that is a Christian has a cross to bear. Ọkàlẹ́mọ́dé either kọ́ discover it tàbí kọ́ mọ́ discover it. You might have discovered it or not. Wípé ọ̀la àgbélébù tó ń torí àgbélébù wá sọ pé nítorí àgbélébù tí wọ́n ń gbé Ọlọ́run ní ṣiṣẹ́ fún Kristi irú ẹni bẹ́ẹ̀ ó fẹ́ jẹ̀bi ìbọn. So if anyone tells you that you don't have a cross, that's a lie. But do not say because of the cross that you have to bear, you are not going to work for Jesus. You will be guilty at the end. Jésù ti ṣe àpẹẹrẹ fún wa bó ṣe gbé àgbélébù tiẹ̀ ìwọ náà gbọ́dọ̀ gbé àgbélébù tiẹ̀. Jesus has given us an example of how we bear his own cross, and we also have to bear our own cross. Hallelujah. Amen. Mo sọ fún wa nípa ti arọ kan tó ń make heaven. I once told us of a man that made heaven in this generation. Lákòókò tiwa This generation. Hallelujah. Amen. Wọ́n nígbà tí ó dé ọ̀run ìlú ọ̀run mìtìtì. When he got to heaven, the whole heaven shook. Kí ló fà á? Why? Ó ní ẹsẹ̀ arọ ni. He had no feet. Ó máa ń rákòrò ní every day ló ń ṣiṣẹ́ jèrè ọkàn. He was always crawling around, but every day he would go for evangelism. Mélòó wá làwọn tá a ní ẹsẹ̀ méjèèjì tá a láàánú jáde fún Kristi. How much more for those of us that have the 2 feet and we are saying we will not go out for Jesus? Kò tíjú Jésù rárá. He wasn't ashamed of Jesus at all. Ẹlòmíì sọ pé nítorí pé mi ò tí ì jẹun àárọ̀ rárá àbútọ́ bá fún mi lé búrẹ́dì tó bá ti fún mi búrẹ́dì mi ò ní ń jáde o ṣùgbọ́n kọ́kọ́ fún mi búrẹ́dì náà. For some they want to say that because I'm here to have my breakfast, you have to give me bread first. If you have not given me bread, I'm not going out. Arọ nìyẹn o, arọ tó ń ṣiṣẹ́ ìjèrè ọkàn fún Kristi. And that's a cripple that is working for Christ. Ẹni tí Olúwa ń sí lójú wọn nígbà tí ẹni ìdí ọ̀run obìnrin ni, so in fact gbogbo adé rẹ̀ kìkìdá ìràwọ̀ ti pọ̀ jù. And then this she happened to be a lady, and when she got back to heaven, her crown was full of gold. Ọmọ pé adé ìjèrè ọkàn wà. Do you realize that there is a crown of evangelism? Gbogbo wa pátátá wà ní church tá a máa mọ̀ tó máa dé ìjèrè ọkàn kò sẹ́ni tí ó kọ ọ́ máa jáde láti máa wàásù. So if you understand the meaning of the crown of evangelism, you always want to go out and preach the gospel. Ọba ni wá ṣùgbọ́n ọba tó ju ọba lọ. We are kings, but the king is greater than another. Àwọn ẹlòmíì lọ́run so adé wọn á kàn wá bẹ́ẹ̀ ni ó lè má ní ìràwọ̀ púpọ̀. And so some people in heaven, their own crown might not have enough stars. Ṣùgbọ́n arábìnrin tí a wí yìí even gan ṣáájú àwọn tó ti lọ sí heaven so ìràwọ̀ tiẹ̀ tó ṣe kí ni o ó tó ga gan. But this woman is that we are talking about, when she got to heaven, her own star on the crown was so much. Ìràwọ̀ là ń sọ nínú adé rẹ̀ mélòó wá ni máṣà tí ó ṣe kí ni o tí bàbá ó fi fún. We are talking about the stars on her crown. How much more mansion? Ẹni tó ń ṣiṣẹ́ ìjèrè ọkàn ló máa gbèrè púpọ̀. It is only those that work evangelism that receive the greatest reward in heaven. Ọ̀nà tó sì lè fi ṣe ìjèrè ọkàn ó pọ̀ gan. And there are diverse ways for you to do your evangelism. Olófin yà mí lẹ́nu nígbà tí à ń ṣe kọ́mọ lánàá tó ṣe pé gbogbo wa pátá ló yẹ. Pé èèyàn bíi mẹ́rin nínú ṣọ́ọ̀ṣì ló attend the program yẹn. Mo ló mọ̀ ga o. And when about 4 people attended that naming ceremony, I felt bad about it. Mo kàn rí pé eye service ó ti bà ọ̀pọ̀lọpọ̀ jẹ́. I can now conclude that the eye service is a problem to so many people. Ká ní ọ̀rẹ́ rẹ ló ń ṣe ìkómọ ó ti débẹ̀ láti ìjẹta. If your friend had been having a naming ceremony, you would have been there since 3 days ago. Bóyá nítorí pé ọ̀rẹ́ rẹ ràn ọ́ lọ́wọ́ ó ní wọn náà ti tẹ tọ́rọ̀ mi bá ń ṣe nǹkan mo gbọ́dọ̀ ti débẹ̀ torí pé ẹni tó dáa sí mi ni ó tó dáa sí mi ni ó parí. Because of the fact that your friend has helped you in the past, you also want to do same, saying that that is my friend. And that's what Jesus sent us. Sọ fún mi lánàá ó ká mi lára pé ìjọ wo la tó wá fẹ́ gbọ́n gẹ́gẹ́ bí Kristẹni. And when I was told yesterday, I felt bad about it. That when I let's not close our Bible yet. We are still going to go further. Wọ́n lẹ́nu tó bá fẹ́ tẹ̀lé Jésù lẹ́yìn àjíǹde. He said, if anyone wants to go after Jesus after this resurrection, kí ni wọ́n ní kó ṣe o?
ẹ̀yin bàbá kí ni ká ṣe mọ̀mọ́ ńkọ́ ẹ̀jẹ̀ tó bá sọ pé kéèyàn ṣe ara rẹ̀. Anyone that says you should deny yourself. sọ́nà kan ni. Is it in just a single way? rárá ó ṣẹra rẹ nínú oúnjẹ. You will deny yourself in the food that you eat. nítorí iṣẹ́ ìránṣẹ́. Because of the ministry. ìgbà míì wà tó ṣe pé bí o fẹ́ lọ ṣiṣẹ́ fún Kristi nítorí ẹ̀ ọ́ pa oúnjẹ tí ọ́ sáré lọ láti lọ ṣiṣẹ́. There are times that you need to work for God and you have to abandon your food and go for that ministerial assignment. wọ́n lè pè ọ́ fún nǹkan lójú ẹsẹ̀ wípé kíákíá ìránṣẹ́ lọ́ọ́ lè sọ pé níbo lọ wà máa bọ̀ kíákíá wọ́n wá sọ pé rárá o ẹ sọ fún mi tẹ́lẹ̀ irú ẹni bẹ́ẹ̀ ti fẹ́ẹ̀lì níwájú Ọlọ́run. And the man of God can just call on you that where are you, come around, and you are giving excuse that you have not informed me before. Such a person has failed before God. dáàdi kálẹ̀ sọ fún mi ní bàdẹ̀ ti arrange kiri fún yẹn kò mọ túmọ̀ sí ìránṣẹ́. And you want to say that daddy, if you had informed me earlier I would have made arrangements, but he doesn't understand the meaning of the ministerial assignment. lójú ẹsẹ̀ tó bá ti pọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ ni ntọ́ ṣe yẹn fi sílẹ̀. And immediately you are called upon for a ministerial assignment, whatever you are doing you have to abandon. bí Jésù ṣe kọ́ wa nìyẹn. That is what Jesus taught us. kò sẹ́ni tó ní kọ́ ọmọ tajà kò sẹ́ni tó ní kọ́ ọmọ jáde ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí iṣẹ́ ìránṣẹ́ tó bá ti ṣe kíni tó bá ti wáyé pásọ̀gù tí kò máa bọ̀ kíákíá. And no one says you should not run your business or you should not go to your office, but once in a while when there is a call for ministerial assignment, we should be ready for it. ìkíní irú ẹni bẹ́ẹ̀ yóò ṣe ara rẹ̀. Such a person, number one, is that he will deny himself. nínú oúnjẹ ọ̀sẹ̀ra rẹ̀. In your food you deny yourself. gbogbo ntọ́ máa ń ṣe tẹ́lẹ̀ tó fi máa ń gbádùn wá sí ìfúngan nílò ìbálòpọ̀ wá ṣẹ́ra rẹ̀. And all that you usually do before, you need to deny yourself, even in having an affair. nínú outing rẹ̀ ọ̀sẹ̀ra rẹ̀. In your outings you have to deny yourself. tó máa ń lọ káàkiri tẹ́lẹ̀ bẹ́ẹ̀ nítorí iṣẹ́ ìránṣẹ́ wá ṣẹ́ra rẹ̀. You usually attend several functions before, but because of the ministerial assignment you have to deny yourself. bóyá aṣọ mẹ́jọ lọ́mọ rà láàrin oṣù ọ̀sẹ̀kẹ́ni ọ̀sẹ̀ra rẹ̀. Maybe you usually buy 8 sets of clothes before in a month, you have to deny yourself. èyí tó fi ra aṣọ mẹ́rin méjìlá yẹn ọ̀sẹ̀kẹ́ni ọ̀sẹ̀ra nítorí iṣẹ́ ìránṣẹ́ so that wọ́n lè fi owó rẹ̀ láti fi iṣẹ́ ìránṣẹ́. So rather than spending money buying 12 sets of clothes, you deny yourself and buy a few and spend the rest on evangelism. torí èrò pọ̀ lẹ́yìn Jésù tó Jésù kan yí padà sọ fún wọn pé ṣe fẹ́ tẹ̀lé mi lẹ́yìn ni. Because there were a large number of people following Jesus, Jesus just turned back and said, do you wish to follow me? gbogbo yín lẹ fẹ́ tẹ̀lé mi lẹ́yìn. Do you all wish to follow me? okay ẹni tó bá fẹ́ bá mi rìn àjò yóò kọ́kọ́ ṣẹ́ra rẹ̀ o. And then Jesus now said, anyone that wants to go along with me in this journey will first deny himself. gbogbo wọn ti ń ṣe rìfáàsì díẹ̀ ṣe. And that was when they began to turn back. ìṣẹ́ra ẹni ló kọ̀kọ́ wí gbogbo wọn ti yàn tẹ̀ ṣiṣẹ́ra ẹni. He only mentioned denying himself. And they turned back one after the other. èkejì ńkọ́. What about the other yóò one? sì gbé àgbélébù rẹ̀ ní yóò ọjọ́ wá gbogbo. gbé àgbélébù rẹ̀ ọjọ́ kan àbí bẹ́ẹ̀ kọ́. And he will take up his cross ọjọ́ gbogbo. on daily. àgbélébù tó ń gbé yẹn lọ́jọ́ gbogbo. The cross that you carry should be on a daily basis. mo wo àgbélébù yẹn ṣùgbọ́n mo wo Jésù. Do not be mindful of that cross, but rather be mindful of Jesus. bàbá lè mú àgbélébù yẹn kúrò láì tẹ gbàdúrà rárá. The Father can take out that cross without you praying at all. ṣùgbọ́n ọ̀rọ̀ àgbélébù ilé ẹlòmíì fi ń wá ṣọ́ọ̀ṣì ó lè lómi fi ń sì sóoru ó lè lómi fi ń jí tó fi ń ṣe kéde o tó fi bá a bá ìjọwọ́ lọ́mù àgbélébù ìkúrò Olúwa gbà mí ṣàánú ìrọ̀ o kì í ṣe ọ̀rọ̀ ṣẹ́jẹ̀rẹ̀ ọkàn o. But that cross is what some people are particular about, and they are praying about it all the time, that Lord, when are you going to take this out? That does not concern evangelism. Hello sir. ẹja gbójú sókè. Let us look up. ìwọ pa àgbélébù sí kó wa máa wo Jésù kó wo nǹkan tí ó ṣẹlẹ̀ sí àgbélébù yẹn. Now you abandon that cross and then follow Jesus and see what will happen to it. sáà máa rù tẹ̀lé Jésù kó wo nǹkan tí ó máa ṣẹlẹ̀. Just bear that cross and follow Jesus and see what will happen. nítorí pé àwọn èèyàn ò ní ìmọ̀ ó ní ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣe mistake. Because some people are ignorant, that is why they make mistakes. bí àgbélébù rẹ lákòókò àjíǹde yìí máa tẹ̀lé Jésù lẹ́yìn. Bear your cross at this time of resurrection and follow Jesus. ẹ jẹ́ ká wo Luke 14:25 Ìwé Luke orí kẹrìnlá ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. to 27. ẹni tí kò fẹ́ràn mi ẹni tí ò fẹ́ràn mi ni kò ní pa ọ̀rọ̀ mi mọ́. ọ̀rọ̀ tó ń gbọ́ yìí ẹni tí ò bá ti fẹ́ràn Jésù kò ní ṣe kí ni kò ní pa mọ́. ṣùgbọ́n sọ́ọ́ni ẹni tó bá fẹ́ràn Jésù lónìí ọ̀rọ̀ tó ń gbọ́ yìí ọ̀ pa mọ́. Anyone that loves Jesus today, this word that we hear will keep it. ẹ tẹ̀síwájú.
ọ̀rọ̀ tí ẹ̀yin gbọ́ ọ̀rọ̀ tẹ́ wá ń gbọ́ ní ìsìn kìí ṣe ti ọ̀rọ̀ olùṣọ́ àgùntàn. Yes. ṣùgbọ́n ti bàbá tí ó rán mi. Ti bàbá tó rán olùṣọ́ àgùntàn ó ń lọ̀rọ̀ tó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ tí bàbá ní o kìí ṣe ti olùṣọ́ àgùntàn. The minister, that is his word that you are hearing now, and not for the shepherd. Yes. nǹkan wọ̀nyí ni èmi ti sọ fún yín. Mo ti sọ fún yín already. nígbà tí mò ń bá yín gbé. Nígbà mò ń bá yín gbé. ṣùgbọ́n olùtùnú náà. Olùtùnú náà. ẹ̀mí mímọ́. Yes. ẹni tí bàbá yóò rán lé orúkọ mi. òun ni yóò kọ́ yín ní ohun gbogbo. Yes. yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún ó yín. máa kọ́ yín ní ohun gbogbo ó máa rán yín létí ohun gbogbo tó ti kọ́ He will teach yín. you all things and will bring everything to your reminder. Now ẹ bá wo ìwé Matthew náà. Matthew, go with me to the book of Matthew. 10:37 to 39. Matthew 10:37 to 39. ẹni tí ó bá fẹ́ bàbá tàbí ìyá jù mí lọ. Ẹni tó bá fẹ́ lẹ́yìn àjíǹde yìí là ń sọ After yìí o. resurrection, Ẹni tó bá fẹ́ bàbá tàbí ìyá jù mí lọ. whoever love father or mother more than Yes. the kò Lord, yẹ ní tèmi. Bàbá ní kò yẹ o àwọn èèyàn kan lè máa pè ní born again. Bàbá ní ọ̀nà rẹ̀ jẹ́ sọ́dọ̀ mi o the kò yẹ ní tèmi. people is not worthy of me. The people can refer to him as a born again, but he's not worthy of the Lord. Ẹ já gbójú sókè o. Let us look up. Dákun mi ò ní kọ́ mọ́ pẹ́ bàbá rẹ tàbí ìyá rẹ. Please, I'm not saying you should not love your father or mother, Mi ò ní kọ́ mọ́ fi ọkọ rẹ tàbí ìyàwó rẹ. and I'm not equally saying that you should not love your husband. Ọ̀rọ̀ or Ọlọ́run ò wife. ní kọ́ mọ́ fẹ́ àwọn ọmọ rẹ o. The word of the Lord never said you should not love your children, Ṣùgbọ́n ẹni tó bá ti fẹ́ràn ju Jésù lọ irú ẹni bẹ́ẹ̀ ti ṣe mistake. but whoever it is that you love far more than Jesus, such a person have made a Torí pé mistake. o lè fẹ́ràn ọkọ rẹ lè fẹ́ràn ara yẹn kí. Jesus. Lẹ́yìn náà ọkọ ẹ̀ Then after that, that is your tàbí husband aya rẹ̀ or your wife tàbí àwọn ọmọ rẹ̀. or your children. Ẹni àkọ́kọ́ tí òun bá jáde tó kọ́kọ́ gbọ́dọ̀ gbó rẹ̀ òun ni Jésù The olùbàdàn. first person that should come first for you, that you must hearken to, is Jesus the Savior. Hello. Hello, sir. Tó o bá ti sùn sápá hallelujah. If you are not asleep, shout hallelujah. Kéèsì ṣẹlẹ̀ ní ọgbà Édẹ́nì àbí ò ṣẹlẹ̀. This case happened in the Garden of Eden. Ohun ta ni Ádámù gbọ́. Whose voice was it that Adam chose to listen to? Ìjọ ò lè sọ fún mi. Ohun ta ni wọ́n gbọ́. Ohun ìyàwó rẹ̀. He yielded to the voice of the wife. Ohun ta ni Ádámù mọ́ ń gbọ́ tẹ́lẹ̀. Whose voice will Adam usually yield to before? Yes, mo dọ́dẹ̀ ti yàn láti gbóhùn ìyàwó rẹ̀ ju ti Ọlọ́run lọ. Bàbá ní okay nígbà tó gbóhùn ìyàwó rẹ̀ ju tèmi lọ. Nǹkan tí lè máa ṣe fún ọ rèé. And then the father now said, because you have chosen to yield to the voice of your wife rather than to mine, then this is what will happen to you. Ìrìn àjò tó ń rìn ìyàtọ̀ gbọ́dọ̀ determine gan ni o. This journey that you are in is a journey that requires a lot of Tí determination. bàbá bá ní kó ṣe nǹkan mọ́wọ́ tó mọ́wọ́ sí ọ lè challenges lè ṣe kí ló lè ṣẹlẹ̀ àwọn èèyàn lè gbé wọn mọ́wọ́ rí ṣùgbọ́n at the end of the day gbogbo àwọn tó sọ̀rọ̀ sí ọyàn wọ́n wà á forí balẹ̀ fún Jésù. And if the father is asking you to do something, do not look to the right or the left, and do not be mindful of anyone. Go ahead and do it. But later on, everyone else will appreciate you for it. ẹ bá ń ka tán 39 years ẹ bá ń ka dé 39. ẹni tí ó bá sì fi ọmọkùnrin tàbí ọmọbìnrin jù mí lọ. Yes. kò sì yẹ ní tèmi. ó ní kò yẹ ní tèmi. Yes. ẹni tí kò bá sì gbé àgbélébù rẹ̀. ẹni tí ò bá gbé àgbélébù rẹ̀. kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. kò yẹ ní tèmi. kò yẹ ní tèmi. ẹni tí ó bá rí ẹ̀mí rẹ̀. ẹni tó bá rí ẹ̀mí ẹ̀. yóò sọnù. lákòókò yìí yóò sọnù. ẹni tí ó bá sì sọ ẹ̀mí rẹ̀ nù ẹni tó bá sọ ẹ̀mí rẹ̀ nù nítorí mi. òun ni yóò sì rí. o ló máa rí ẹ̀mí rẹ̀ he o. Hallelujah. Amen. ẹlòmíì tí nǹkan bá ti ṣẹlẹ̀ á ní nítorí àparọ́ á ní mi ò mọ Jésù mọ́. And some people, if certain things happen, they will just lie and say, I never knew Jesus. Hallelujah. Amen. ìkan náà àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ camp chairman ní One of north. the minister of God that happens to be a camp chairman in so the tí north. àwọn Boko Haram wọ́n mú ní And the bóyá Boko wọ́n tó kọjá lọ́hùn.
got hold of him maybe last year. wọ́n sọ fún nínú igbó pé èwo lọ fẹ́ ṣe ti àwọn ni àbí ti Jésù rẹ̀ iná. He told them that which one do you choose to do? Is it for Jesus or for us? ó ní rárá ó ní ti Jésù ni. He said he is going with Jesus. wọ́n tún bi léèrè pé ṣé ti Jésù ni àbí táwọn lọ fẹ́ ṣe. And they asked him again that are you going with Jesus or with us? àní kò sóhun tí ó yà ń pẹ̀lú ìfẹ́ Kristi kò sóhun tó yà ń pẹ̀lú ìfẹ́ Kristi Father sẹ́. said that nothing whatsoever will separate him from the love of Christ. ọ̀kẹ́ wọ́n ní dá ó dá báwọn. He said it's okay then. wọ́n dẹ̀ gbẹ́lẹ̀ wọ́n dẹ̀ rí mọ́nu ilẹ̀. And they dug the ground and buried him alive. wọ́n yí orí rẹ̀ sókè. They just raised his head high up above the wọ́n dẹ̀ bẹ́ orí rẹ̀. and cut it off later. lójú ẹsẹ̀ ni wọ́n bẹ́ orí rẹ̀. Immediately they took off his head. hello. Hello, sir. ó lọ sọ́run straight to heaven. lójú ẹsẹ̀ làwọn áńgẹ́lì àṣekẹ́ni o wọ́n ti welcome him. Immediately the angels will welcome him. torí pé kò sẹ́ bàbá. Because he never denied the Father. mọ̀mọ́ bàbá níbo ni wọ́n bẹ̀ ti ń sẹ́ bàbá báyìí. Fathers and mothers, where exactly do you deny the nǹkan tí Father? ò tó nǹkan òun la ṣekẹ́ni o la fi ń ṣe Ọlọ́run. So little things are what we deny the Father on. ohun tó tọ́ọ̀fù tó bá wọlé kí ló fẹ́ ṣe. So when tough situation comes, what are you going to do? ó sì sọ pé tikútìyè lọ gba Jésù. And you have said you have accepted Jesus by death or do you want to deny me? ó padà lójú ẹsẹ̀. He went back immediately. na ó wá sọ fún wọn pé ẹ má ṣe òun bẹ́ẹ̀ ṣe ṣe Jésù. And he told them that do not bury me like you did to Jesus. òun ò lè bá Jésù dọ́gba. That he cannot be equal with ẹ Christ. dorí nkodò tẹ bá fẹ́ ṣe kíni o tẹ bá fẹ́ kàn má gbélébù. He say he can hang him his head facing down if you want kẹsẹ̀ ń to kó wà lókè. crucify him, that his feet should be up. ẹ wo bí wọ́n ṣe pa. Look at the kind of death he gbogbo experienced. àwọn àpòstélì tẹ́ ẹ̀ rí yẹn kò ṣe ẹ̀fẹ́ nìkan tó fọwọ́ rọ orí kú. There's none of them that died. ìgbọ́ tó kọ́ wá ṣọ́ọ̀ṣì tó kọ̀ rẹ̀ pé bread and butter ìrere jù bá yẹn lọ o. So some of us that come to church and we think it's bread and butter, evangelism is more than that. ibi tó wà wájú ẹ ga ju ti wọ́n rò lọ. What is ahead of you is greater than what you are thinking. tó o bá mọ ibi tó lọ mú ọ lọ ọ ní ṣe mistake rárá. If you know where the Lord is taking you, you will not make mistake at ohun tó ní all. kọ́ ọ ṣe yẹn ni wàá kọjú mọ́ ọ ní kọjú mọ́ nǹkan mi. And you concentrate on what he's asking you to do and on nothing else. inú ìwé John 16:33 ó ní ẹ̀yin ó ní ìkọjú nínú ayé àbẹ́ẹ̀kọ́. In the book of John 16:33 it says, in the world you shall have persecution. ó ní ṣùgbọ́n ẹ tújú ká nítorí pé mo ṣe kéde o mo ti ṣẹ́gun ayé He fún yín. said, cheer up, for I have overcome the earth. bàbá ò sọ pé àní nípẹ̀jú nínú ayé o. The Father never said we will not experience suffering here. òun on náà ní earth. gbogbo ìlàkọjá tá à ń là kọjá yìí. And that is part of the suffering that we are going through. lórúkọ Jésù ayé rẹ ò ní bàjẹ́. In Jesus' name our lives will not be ruined. náà tó bá wá gbé àgbélébù rẹ lẹ́yìn àjíǹde yìí. And if you now begin to take your cross after this resurrection tó tó ń tẹ̀lé Jésù. and you follow Jesus, ohun tó kù ni pé wà wá fi gbogbo ayé rẹ fi Olúwa. and the next thing is that you surrender your whole life to him. kí ni mo wí o gbogbo ayé rẹ yóò sọ pé àgọ́ ayé rẹ o gbogbo ayé rẹ wà fi fi Olúwa. I'm not saying that part of your life, but your whole life will be surrendered to him. ẹ jẹ́ ká wo ìwé Mark yẹn. Go with me to the book of Mark, chapter 12 chapter 12. 29 to 34. Jésù sì dáhùn. Jésù sì dáhùn. dá lóhùn wípé èkíní nínú gbogbo òfin ni gbọ́ Ísírẹ́lì. gbọ́ Ísírẹ́lì. Olúwa Ọlọ́run wa. Olúwa Ọlọ́run wa. Olúwa kan ni. à ń sọ fún ìjọ Christ Center pé ìwọ ìjọ Christ Center We are gbọ́ telling the church that here, ìwọ ìjọ Christ Center lọ́wọ́lọ́wọ́. end time church at the moment, yes kí la wá ń bá ìjọ Christ Center sọ yes. Kí ìwọ kí o fi gbogbo àyà rẹ. fi gbogbo àyà rẹ. Àti gbogbo ọkàn rẹ. gbogbo ọkàn rẹ. Àti gbogbo iye rẹ. iye rẹ gẹ́gẹ́ iye rẹ yes. Àti gbogbo agbára rẹ. àti gbogbo agbára rẹ. Fẹ́ Olúwa Ọlọ́run rẹ. fẹ́
olúwa ọlọ́run tó jí dìde lónìí. The Lord your God that resurrect today. torí pé gbogbo ayé rẹ̀ ló fi sìn ọ́. Because he served you with his whole life. ikú tó kú yẹ kò rọrùn rárá o. The death that he experienced was not easy at all. ìwé mọ̀ sọ pé for 3 hours òkùnkùn ṣe kí ni o ó ṣubúlẹ̀. The Holy Scripture says for 3 hours darkness will cover the whole place. nítorí iṣẹ́ ìgbàlá wa. Because of the work of our salvation. adé ẹ̀gúnsí lórí. He had tí wọn ò lè gbélé wọ lórí. àgbélé Jésù lórí. He had to take the crown of thorn that you cannot bear. pàṣẹ burúkú ni wọ́n fi nà án. He was beaten. ètò ní bíléèdì lára. With whip that will solve that has blade. kìí ṣe 20 kìí ṣe 30. Not 20 or 30. ibi tó kúnlẹ̀ sí wọ́n nà seriously nítorí èmi àti ẹ. Where he knelt, they beat him seriously for your àwọn sake of you and I. ká má wá fi gbogbo ayé wa fẹ́ tó fẹ́ wa. And we are now saying we will not love him with the whole of our life. nítorí pé ó ti ṣe nǹkan fún mi mi ò ní tẹ̀lé ọ. kí là ń sọ yìí. Or you are saying because he has not done certain thing for you, you will not follow him. What are you saying? ó ṣe fún wa so deep gan a lè fẹnu sọ́tán. What he has done for us is so deep that we cannot mention them all. ó fi ronú lọ́jọ́ tòní nìyẹn pé tẹ́nìkan bá lè ṣerú eléyìí ìwọ náà gbọ́dọ̀ fẹ́ rú ẹni bẹ́ẹ̀. And that's why we have to think deeply today that if somebody can do this for you, you should also play your own part. ẹ tẹ̀síwájú. èkejì sì dàbí rẹ̀. fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. fẹ́ ọmọnìkejì rẹ lẹ́yìn àjíǹde yìí fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. kò sì sí òfin mìíràn tí ó tóbi jù wọ̀nyí lọ. kò sófin tó tóbi ju àwọn òfin méjèèjì lọ. akọ̀wé náà sì wí fún pé. olùkọ́ni. ó dára. òtítọ́ ni ó sọ pé. òtítọ́ ni. ọlọ́run kan ní bẹ. kò sì sí òmíràn bí kò ṣe òun. àti kí a fi gbogbo àyè àti gbogbo òye. àti gbogbo ọkàn àti gbogbo agbára fẹ́. àti kí a fẹ́ ọmọnìkejì ẹni bí ara ẹni. ó ju gbogbo ẹbọ sísun àti ẹbọ lọ. ó ju gbogbo ẹbọ sísun kí ni ìtumọ̀ ẹbọ dáhùn wí àdúrà fífi ọmọnìkejì ó ju àdúrà tó ń gbà lọ. What is the meaning of the sacrifice we are talking about? Loving your neighbor is much more than the prayer that you pray. àwọn kan wà tó ṣe pé ìfẹ́ tí wọ́n ní ó ní Ọlọ́run fi ń ṣàánú fún wọn. There are some set of people that the love that they have towards others, that was why the Lord chose to be merciful to them. èyí ṣe àdúrà ìfẹ́ tí wọ́n ní ìfẹ́ yẹn so deep Ọlọ́run fi ń gbé wọn sókè. It is not the prayer but the love that they show to others is so deep and that is why the Lord chose to raise them up. àwọn tí mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́run pé ìfẹ́ ni Ọlọ́run fẹ́ lọ́run òun náà làwọn náà wá sí kí ni wọ́n ṣe nú ayé. They already know that the love is what God appreciates in heaven and they choose to do same here on earth. ìjọ fọ́mọ̀ ọmọnìkejì rẹ̀. Do you love your fellow? tó bá fẹ́ràn rẹ̀ ó wàásù fún. If you love them, you preach the gospel to them. tó bá fẹ́ràn rẹ̀ ó ràn lọ́wọ́. If you love them, you help them. lórúkọ Jésù ẹ̀mí ìfẹ́ yóò wọnú wa lórúkọ Jésù. In Jesus' name, the spirit of love will have a place in our life. So Deuteronomy chapter 6:4-7 ìyẹn ń sọ òun náà ń sọ the same thing ní ṣùgbọ́n ó wá ń sọ nípa tàwọn ọmọ wa pé o gbọ́dọ̀ fi kọ́ nǹkan tó ń gbọ́ o gbọ́dọ̀ fi kọ́ àwọn ọmọ rẹ tó bá dé kọ́ lọ kàyé nítorí àkókò. In the book of Deuteronomy chapter 6 it says the same thing but it further says that we should teach our children the good things that we already know. kọ́ wọn ní ìfẹ́ Ọlọ́run. Teach them the love of God. kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run. Teach them the word of God. So that bí wọ́n ṣe ń develop àwọn náà máa ṣe kí ni wọ́n máa develop. So that as you grow they will also grow. kò ní dá kí bàbá máa develop kí ìyá máa develop kọ́ mo máa joro nínú ẹ̀mí kò dáa rárá. It will not be good for the father and mother to grow and the children are growing lean in the spirit. It's not good. Olúwa yóò ràn lọ́wọ́. The Lord will help us. Matthew 25 tó bá délé kọ̀ọ̀ká. Matthew 25 when you get to 35-41. 35-41. ibẹ̀ ni Jésù Olúwa sọ pé àwọn kan máa wà lọ́wọ́ àtún àwọn kan máa wà lóògùn owó òsì àwọn àgùntàn wọ́n á wà lọ́wọ́ ọ̀tún torí pé wọ́n ṣe ìfẹ́ ti bàbá tí ń bẹ lọ́run. The father said today that the sheep will be on the right because they did the will of the father. pé nígbà tí ebi ń pa mí. That while I was hungry. kì í ṣe Jésù o nígbà tí Jésù sọ pé nígbà tí ebi ń pa mí. Jesus said while I was hungry. ẹ fún mi lóúnjẹ. You gave me food. nígbà tí mo wà lọ hospital ẹ bẹ̀ mí wò. While I was in the hospital you paid me a visit. nígbà mo ṣàìsàn ẹ ṣe kí ni ẹ bójú tó mi. While I was sick you took care of me. àwọn olóòótọ́ wá ń béèrè lọ́wọ́ bàbá pé àwọn ò rí àwọn ò ṣe gbogbo eléyìí fún ọ. And the father asked him that father we never saw you doing all this. Jésù Olúwa wá sọ pé níwọ̀n ìgbà tẹ́ ẹ ti ń ṣe fún kan nínú àwọn arákùnrin. And Jesus the Saviour now said for the fact that you are able to do this for your fellow. èmi gan lẹ ń ṣe fún. You are equally doing it for me. oore mélòó lọ ti ṣe fún Jésù. How many good have you done for Jesus? mọ̀mọ́ bàbá.
fathers and mothers. Orin mélòó láti ṣe fún Jésù olùgbàlà? How many good have we done for Jesus? Lè rí Jésù ní ìsinsìgbọ́n ẹni tó jókòó tí ọ yẹ ẹnìkejì rẹ ni. You cannot see Jesus now, but the person seated beside you is your fellow. Orin mélòó lọ ti ṣe fún Jésù nínú ọdún yìí? How many good have you done for Jesus this year? Now, nígbà mo ro tí mo study bíi mo wo pé gbogbo láti bẹ̀rẹ̀ Jésù títí dé òpin àwọn tó ṣe lóore wọ́n máa pọ̀ ṣùgbọ́n díẹ̀ ní Bible sọ. And then when I was studying this verse of the scripture, people that showed kindness to Jesus, there were so many, but the Bible only mentioned a few. Ẹni àkọ́kọ́ ni àwọn amòye. The first set of people were the wise men. Nígbà tí Jésù kọ́kọ́ dé inú ayé. When Jesus was born, kí ni àwọn amòye ṣe? What was it that the wise men did? Bó tẹ̀sí pé gbogbo èèyàn mọ̀ wọ́n pé wọ́n ní àwọn mẹ́ta ni. Even though people usually say there were 3 wise men. Ìrọ̀ Bible sọ pé wà pé mẹ́ta ni. The Bible never mentioned 3 wise men. Ṣùgbọ́n wọ́n fi gift mẹ́ta sílẹ̀. But they gave 3 sets of gifts. Kí ni wúrà, tùràrí àti òjìá? Gold, frankincense and myrrh. Ẹ̀bùn àkọ́kọ́ tí Jésù kọ́kọ́ gbà nìyẹn. That was the first gift that Jesus received. Nígbà tí Maria tó bí Jésù. When Mary gave birth to Jesus. Hello. Hello, sir. Wúrà. Gold. Èso owó kékeré. Is not it cost much. Fàdákà kì í ṣe owó kékeré. And silver equally cost much. Òjìá kì í ṣe owó kékeré. And myrrh equally cost much. Now ẹ̀wọ̀n kan tí wọ́n ṣe torí pé àìní wà fún Joseph at that time wọ́n wá ta nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n fi ń tọ́jú Jésù. So because Joseph lacked at that time, they now to choose to bring those 3 things for Jesus. Secret ló ń gbọ́ yìí. That's the secret that we're hearing. Hallelujah. Amen. Ó lè rí inú Bible. You cannot find it in the Bible. Hallelujah. Amen. Àwọn òbí ẹ̀ poor. The parents were poor. Òbí olùgbàlà. The parents of the Saviour. Níbo ni wọ́n náà ti jáde wá? Where do you come from? Hallelujah. Amen. Bàbá ẹlòmíì ò ṣe kí ni o kò rí nǹkan kan. The father of some of us never had anything. Ṣùgbọ́n nígbà tí ọmọ tó jáde lára rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ṣe kí ni o ó bẹ̀rẹ̀ sí ní láárí. But when they gave birth to a child, the child now became someone. Joseph ò lówó lọ́wọ́. Joseph never had money. Maria ò ní nǹkan kan. Mary had nothing. Ṣùgbọ́n Ọlọ́run dá rí àwọn amòye wá látọ̀nà jẹ́jẹ́ pé ẹ lọ bá ń bless ọmọ mi. But the Lord brought wise men from a far distance that go and bless my son. Ẹni tó máa bless ẹ lẹ́yìn program yìí. The person that will bless you right after today's program. Bẹ́ẹ̀ bá rí àmì méje ṣe. If you can say 7. Ó máa farahàn lórúkọ Jésù. Amen. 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 Amen in Jesus' name. Àníkẹ́ máa gbàgbọ́ ẹlòmíì mo ṣe sọ pé tó máa bless ẹ ẹlòmíì wá ṣàánú wa o. The moment I declare that God will bless some people, some people are saying within themselves that God have blessed you. Ìgbàgbọ́ yín ẹjọ́ máa ru sókè. Anytime you are in church, make sure your faith is stirred up. Ẹnìkan kọ́ lù mí láti ọ̀nà jíjìn lánàá. Somebody called me from a far distance yesterday. So mo ń gbàdúrà fún. I was praying for the person. Hallelujah. Amen. Ní blessed Monday náà yóò wá. The person came for the blessed morning program. So now mo wá gbàdúrà fún. And I pray with the person. Pé kí oṣù tó kọjá yẹn oṣù March àbí. That before the end of the month of March. Before the end. Àní aláàánú kan ń bọ̀ ta ló disturb ẹ ẹni mọ́ release ẹ̀ fún. That the benefactor is coming. Who is disturbing the Holy Spirit release it. Dárí ẹ̀wá kó wá fún ní nǹkan rẹ̀. Wherever it is, bring them to this person. Nígbà tí oṣù ó parí. By the end of the month. Ọjọ́ tójú ó parí. The exact day that the month ended. Lẹ́ni yẹn pé ó ní kó máa bọ̀. The person called and said. Bó ṣe release owó fún nìyẹn. That was how he was given a certain amount of money. Ó ló yà lẹ́nu gan-an. It was a huge surprise. Mo kàfé lè ṣàpèjúwe ni. I am only giving this an example. Ẹ bá ti rí olùṣọ́ àgùntàn tó súre fún yín. When you see a man of God that prays. Ẹ máa bìlífù pé kíní yìí ó ṣẹ. Always believe that this thing will happen. Ẹni yẹn bìlífù pé ó máa ṣẹ ó dẹ̀ ṣẹ mọ́ lára. The person believed that it will happen and it indeed happened. Sẹ́mi pé ọ̀rọ̀ náà mo ń sọ fún wa. You know this is the word of God I'm sharing. Ọ̀rọ̀ yẹn dẹ̀ lágbára o. And it's a powerful word. Joseph ò lówó lọ́wọ́. Joseph never had money. Oh God. Maria ò ṣe kí ni kò ní nǹkan kan lọ́wọ́. Mary equally had nothing. Wọ́n dẹ̀ ti bímọ àkọ́kọ́ sáyé. And they had their first child. Hallelujah. Amen. Àti jẹ àti mu. To feed and drink was. Ẹ mọ̀ pé káfíńtà ni Joseph. Difficult. You know, Joseph was a carpenter. So lè ṣiṣẹ́ níbi tó lọ ni. Can he be able to walk where he went to? Wọ́n jókòó ti Jésù ni. They remained with Jesus.
èmi ò rò pásọ gan wà torí pé wọn ò pèpè àti wọn fi débẹ̀ tó wọ́n bímọ àbẹ́ ẹ̀kọ́. maybe they can have clothes for the new child. they were not prepared. Ọlọ́run wá gbé àwọn èèyàn dìde láti ọ̀nà jíjìn. then the Lord brought people from a far distance. far place àwọn èèyàn ti rìn bọ̀. and they came all the way from a far distance. wọ́n láwọn rí ìràwọ̀ kan àgbẹ̀bọ̀. they saw a star. Ọlọ́run jẹ́ kí wọ́n rí ìràwọ̀. the Lord made them see. ògo rẹ̀ máa fara hàn lórúkọ Jésù. amen. your glory will manifest in Jesus' name. ọ̀nẹ́ táwọ́ náà. amen. you never. ọ̀nẹ́ lack. amen. lẹ́yìn àjíǹde yìí. ẹni tó máa sí ọ lóore kò rí. ẹni tó máa ràn ọ́ lọ́wọ́. ẹni tó máa gbé ọ sókè. ẹni tó máa gbé ọ dìde. má rò pé màá tó gbàdúrà ní ìmọ̀ o. má rò pé ó ti kọ àwọn àdúrà tí mo fẹ́ gbà fún yín tẹ́lẹ̀. ìyẹn tiẹ̀ ó fẹ́ tó bí 20 something. ṣùgbọ́n mi ò gba àdúrà kankan mọ́. olúwa ti ń bẹ láàyè. bí iwájú ẹ tí mo dúró. lẹ́yìn ìpàdé yìí. onílọ́jú àjíǹde. onílọ́jú àjíǹde. onílọ́jú àjíǹde. mírẹ́kù tí ò ṣẹlẹ̀ rí. nínú ayé rẹ látijọ́ tí ń ṣe àjíǹde. ó máa kàn ọ́ la. ó máa kàn ọ́ la. ó máa kàn ọ́ la. ẹ̀tọ́ rẹ tí wọ́n ti dọwọ́ bò. our right that they have tried to cover. tí wọ́n ní ọ̀nì ìgbà mọ́. they are saying we will never get. ṣé báwọn ló sọ bẹ́ẹ̀. they are the one that said it. torí pé mi ò gbé ojú mi sórí ètò wọn ni. say that we need to. ó ní níbo ni ìrànlọ́wọ́ mi ti wá. from whence coming from. ìrànlọ́wọ́ mi tọ́wọ́ olúwa wá. ọba tó dá ọ̀rọ̀ àti ayé. ẹ̀tọ́ rẹ tí wọ́n ti dọwọ́ bò. our right that they have covered. ṣé bí èèyàn ló dọwọ́ bò. is it not somebody that. ṣé bí ìjọba òkùnkùn ni. ṣùgbọ́n agbára àjíǹde ń bẹ bí lónìí. agbára àjíǹde ń bẹ bí lónìí. agbára àjíǹde ń bẹ bí lónìí. àwọn tó fẹ́ gbà báyìí. agbára àjíǹde o. agbára àjíǹde o. agbára àjíǹde o. ó gba ẹ̀tọ́ rẹ fún ọ. ó yá máa gbà á. máa gbà á. máa gbà á. máa gbà á. lóko olúwa máa gbà á. máa gbà á. ẹ bẹ̀rẹ̀ sí gbà á. ẹ máa gbà á. ẹ máa gbà á. Oh, thank you, Holy Spirit. Thank you, Holy Spirit. Tẹ́wọ̀ síwájú. Màkàìrà Rúbíkà Sàpà. Eli Mùlúkà Tàlù. Eli Màkúta Líga Yíba Rúbíkà Sàntálì Àgàbà. Ràlíkà Kòndórùbù kò sé. Ili Màkúta Líga bà. Ili tó ní agbára. Nípa ọ̀rọ̀ ajé rẹ̀. Ili tó ní agbára. Nípa ti agbára rẹ̀. Walika satua lima kuli rubuli kasata ligapo ili kapali azandalia oya ko selebe ko selebe ko selebe ko selebe ko selebe ma kapondoro boshete makuli kasata eli ruba kaiba wákàtí àdúrà lélẹ́yìí ọlọ́run àjíǹde ọlọ́run àjíǹde ọlọ́run àjíǹde ọlọ́run àjíǹde ó yẹ wọnú ayé wa. iṣẹ́ tó ti dòkú ó yẹ kó máa jí padà kó máa jí padà. yes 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 mo ní iṣẹ́ tó ti dòkú mọ́ ọ lọ́wọ́. the world that have been destroyed. tí àwọn kan ti sọ dòkú. agbára àjíǹde. agbára àjíǹde. thank you Holy Spirit. ẹ máa juwọ́ ṣe ẹ máa juwọ́ ṣe. move on to him. bàbá ti dáhùn àdúrà ẹ máa juwọ́ ṣe. Father has answered your prayer. give him praise give him praise. sí yìí fún. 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 thank you Father. o ṣé bàbá. bàtà fún Jésù kan jókòó. put your hands together for Jesus and be seated. olúwa ṣe olúwa ṣe. thanks be to the Lord. hallelujah. amen. ó tún wọ́n fi tọ́jú Jésù olùgbàlà nìyẹn. that was what they took care of Jesus with. wúrà tùràrí. gold àti òjìá. frankincense and myrrh. wọ́n tà á ní. they sold it. wọ́n tà á ní.
He sold it. Wọ́n dẹ̀ fi tọ́jú Jésù. And then took care of Jesus. Àṣírí kan wà ń bẹ̀ yẹn. That's a secret. Àtọ́lọ́ba tún fún ọ kò jù báwọn lọ. Except the Lord will give it to you. Amen. So mo tún wo ẹnìkan tí ó tún help Jésù. I also consider another person that helped Jesus. Ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ tí ẹnikẹ́ni ò tí ì lò rí. It was asked that no one else has rode on. Jésù ò fojú rí ọkùnrin tó gbé kẹ́tẹ́kẹ́tẹ́ sílẹ̀. Jesus could not even meet with the person that gave the ass physically. Ó kàn jíwèé bí kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn wà ní. He only gave a description of where the ass was located. Ẹ̀tú kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn mú wá tó bá sì béèrè pé ta ló fẹ́ pé Olúwa ṣe kí ni o ó fẹ́ lò ó. Use the coat and bring in, and if they ask you who wants to use it, lẹ́yìn àjíǹde Jesus. Ta ló Olúwa fẹ́ lò lẹ́yìn àjíǹde. After this resurrection, who is it that the Lord is? Ta ló Olúwa fẹ́ lò. Who is the Lord said to you? Lórúkọ Jésù wá wúlò fún Ọlọ́run. Jesus said you will be useful for the Lord. Amen. Bí kẹ́tẹ́kẹ́tẹ́ bá fi lè wúlò fún Ọlọ́run. If a coat can be useful for God, tí wọn ò tí ì gbọ̀n rí. that nobody has rode on before, ó wúlò fún Ọlọ́run. It was useful for God. Mo fẹ́ kọ́ ọ̀rọ̀ dáadáa. Mélòó lè ní ọmọ èèyàn. How much more? Tọ́lọ̀ fún lápá tó fún lẹ́sẹ̀ tó fún lọ́pọlọ. And the children. Kẹ́tẹ́kẹ́tẹ́ ọpọlọ mélòó ọpọlọ wo ló wà lórí ẹ̀. And how much brain does a coat have? Kẹ́tẹ́kẹ́tẹ́ Ọlọ́run lo kẹ́tẹ́kẹ́tẹ́. So the Lord used a coat. Olúwa ní fi ṣe ó yá máa gbé lọ. Kò sẹ́ni tó ṣe kíni o kò sẹ́ni tó jiyàn rárá. And there was no one that argued with him. Àwọn tó ṣe ìrẹsẹ̀ sí Jésù olùgbàlà nìyẹn. Those are people that minister to Jesus. Tọ́ba délé kan ọlọ́kà dáadáa. If you get home, you can read it up again. Mo tó rí arábìnrin kan. And there was also another woman. Ìwé mọ̀ sọ pé ó ní ìkunra ó ní olówó iyebíye sínú yàrá rẹ̀. She had a precious oil in her room. Obìnrin ni. A woman. Hallelujah. Bẹ́ẹ̀ obìnrin máa ń lo perfume tó dáa. Àbí ẹ̀mọ́. No, the women usually love perfume. Eléyìí nínú àkọsílẹ̀ wọ́n ní láti India ni wọ́n ti máa ń rà láyé ìgbà yẹn. In the record, it was in India that they usually get those perfumes. So nípa ta zero owó yẹn tí Bible ó kọ sílẹ̀ wọ́n ní £300 and pence. And when they calculated the cost of the perfume, it was 300 pence, just one. Ìkunra olówó iyebíye la pè obìnrin kan. A very expensive perfume. Ó dẹ̀ gbé. And she took it. Pé ta ló fẹ́ gba ilé bí kò sí olùgbàlà mi. That who is going to receive this but my saviour. Ta ni ìbá gbé fún bí kò sí ọ̀gá ògo. Who else will I hand this over to but the Most High? Kí lọ létí Ọlọ́run ọ̀gá ògo ò lè lò. What is it that you have that the Most High cannot use? Ó mà ṣe o nígbà tó lọ́n bá fẹ́ lóun nǹkan ẹlòmíà àti kẹ́ni wọ́n á máa sá sẹ́yìn ó mà ṣe o. And it's a pity when the Lord wants to use some certain things that belongs to us, we will run away. Kò tí ẹ sọ fún Jésù àbọ̀sọ fún Jésù. Did he tell Jesus? Bó ṣe wọlé sí wọ́n ní ó ṣe kẹ́ni ó kàn dálé Jésù lórí. The moment he came into Simon's house, he just poured it on Jesus. Kì í ṣe àgọ́ not half. Lé Jésù lórí pátápátá. But the whole she poured it on Jesus. Làwọn àpótí ìwà ń wò pé irú obìnrin gbélé léyìí. And the apostles thought to themselves that what sort of woman is this? Ètò ṣe yóò da a mọ̀ pé a mọ irú iye owó tó jẹ́. What you have done is bad. You will know the cost of this perfume. Ó yẹ kó o tún sólùgbàlà lórí. Why would you have poured it on the? Ó yẹ ká tà á. We are supposed to sell. Ká fi ṣe kí ni o ká fi gbọ́ àwọn tálákà. And used to care for the poor. Jésù Olúwa wa ó kọ́ mi. And Jesus now commented. Ó ní ẹgbọ́ ojoojúmọ́ lẹ̀ ní tálákà láàrin yín. He said every day you are poor in your midst. Ṣùgbọ́n èmi lẹ̀ lè ní lójoojúmọ́. But you will not see every time. Oore tó yẹ kó o ṣe fún Jésù ọ̀ ní ṣe fún tálákà. The good that are supposed to show to Jesus will not. Nígbà mo study bẹ̀yẹ mo kọ àdúrà yẹn sílẹ̀. When I studied that place, I noted some prayers. Àsọyé kẹ́yà téyè kó o ṣe fún Jésù kì í ṣe tálákà. And not knowing that there's a good that you can show to Jesus and not to the poor. Àwọn ọmọ èyí fẹ́ kó o ṣe fún tálákà ṣùgbọ́n Jésù Olúwa lónìí. They say the disciples wanted that kindness to be shown to the poor, but it was meant for Jesus. Oore tó jẹ́ ti Jésù ní ọdún yìí ọ̀ ní gbé fẹ́ lómi. The kindness that is meant for Jesus is lórúkọ tó bàbá to another person in the name of the Father, in the name of the Son, lórúkọ ẹ̀mí mímọ́, and in the name of the Holy Spirit. ẹni bá sọ pé báwo mo ti fẹ́ rí Jésù some people say how will I see Jesus? Bàbá máa tọ̀ ọ́. The Lord will lead you. Ènìyàn náà ni bàbá máa tọ́ ọ sí. The Lord will lead you to someone. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord will help you. Nítorí ẹnìkan à ń pè ní Joseph ara Arimathea. Joseph of Arimath. Hallelujah. Amen. Kí ló ń ṣe ń tiẹ̀? What was it that he did? Kí ló ń ṣe? What was it that he did? Olóṣoore tó gbẹ̀yìn. He was the one that rendered the last kindness. Bàbá ló dẹ̀ lù bẹ́ẹ̀. And the father used him. Now ó kàn sí kí ni o
ibi tó yẹ kó ń sùn ibi ibojì. In the tomb where Jesus was. So ibi tó ti ṣe fún rẹ̀ torí olówó ni. So the tomb that he has made for himself. Because he was a rich man. Wọ́n máa ń gbé òkúta ni. In the olden days they will go and bury people in the tomb. Wọ́n ti ṣe dáadáa pé tó sọ fún àwọn family ẹ̀ pé ibi tí ẹ ń sin òsírè o. He had told his family that this is where he should be buried when he passed on. Láì mọ̀ pé ó ń prepare rẹ̀ fún olùgbàlà. Not knowing that he was preparing it for the saviour. Àní gbogbo tó jẹ́ ti Jésù. Whatever it is that should be. Táyé rẹ̀ ó fi dáa. That will make your life. Ní gbé lọ síbò bẹ́ẹ̀. Amen. You will not take it elsewhere. Lórúkọ ti bàbá. Name of the Father. Lórúkọ ọmọ. Name of the Son. Lórúkọ ẹ̀mí. Name of the Holy Spirit. Hallelujah. Amen. Tọ́bádé kan lọ́ka ìwé mọ́ sọ wípé ó gbé fún rẹ̀ ó ṣe kẹ́ni ó fi aṣọ white tó ti ṣe kẹ́ni tó dáa ó fi wé Jésù fún rẹ̀. And when you get to be married, the Holy Scripture says he took a white garment and wrapped Jesus, a very expensive one. Ó prepare tomb yẹn dáadáa. And he prepared the tomb very well. Ó kàrà gbé Jésù síbẹ̀. And he placed Jesus there. Ibi olówó. In a place that is meant for the rich. And I want you to remember this. He was born in a manger. Hallelujah. Amen. Where was not. But when he left, he was buried. Shout hallelujah. Hallelujah. Wàá ti inú ògo bọ́ sínú ògo. Amen. You go from glory to glory. Ẹ gbọ́ èyí tẹ́ ẹ máa ń kájú ẹ kàn kájú ni. Listen for some of us as in haste. We are all need to kájú. You need not be in haste. Ní sùúrù di Ọlọ́run. Just be patient. Tí Jésù bá lè ní sùúrù tó fi dórí igi àgbélébùú. If Jesus can be so patient till he got to the cross. Kí wọ́n lé títí ìwọ tó ọjọ́ máa Jésù kí ló tó fi wá kájú. And why are you in haste? You are a child of God. Abísíbí ìrẹ̀lẹ̀. He was born in a very humble place. Ibi tí àwọn ewúrẹ́ àwọn tí wọ́n ń tọ̀ sí ibi wọ́n ń yàgbẹ́ sí. The animals defecate and urinate. Ṣùgbọ́n nígbà tá a sìn. But where he was about to be buried. Ibi àwọn ọlọ́rọ̀. He was buried in a very wonderful place. Ó ti pa gbogbo ìjọba pátápátá. Because he had taken control. Nígbà tó wá sáyé. When he came to the world. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. He just started. Ìwọ náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. We are just starting. Ògo yẹn máa tàn káàkiri. That glory is. Hallelujah. Amen. Ní Egypt wọ́n máa gbọ́ ògo yìí. Egypt they wear the glory. Ọ̀gbọ́n mi dáadáa. Mo ní Áfíríkà ló wà abẹ́ẹ̀kọ́. Ní Egypt ògo yẹn máa dé bẹ̀. That glory will get there. Hallelujah. Ní Australia ògo yẹn máa dé bẹ̀. Ní Canada ògo yẹn máa dé bẹ̀. Ó lè mọ́ ti yí ọba yìí. Torí pé àwọn egungun gbígbẹ wọ́n wà láàrin. Dry bones are right. Tó wá gbọ́ egungun gbígbẹ ó fẹ́ gbàgbára ọ̀tún. Dry bones are about to be. Bẹ́ẹ̀ni tó wá egungun gbígbẹ ni ọ́. Ṣùgbọ́n ní ìṣe ọ̀fẹ́ gbàgbára ọ̀tún. Lórúkọ bàbá àti ọmọ àti ẹ̀mí mọ́ ó yá gbàgbára ọ̀tún. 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 Amen. Receive the fresh power. From glory to glory. Amen. From glory to glory. Amen. From success to success. Amen. In the name of the Father. Amen. In the name of the Son. In the name of the gbogbogbogbo ẹlòmíì wà ní àtìgbà tí wọ́n ti ń pàn án lẹ́yìn. Ever since they are back them. ó ní wọ́n ti ń dìde ogun sí. They have risen against it. Nígbà tí obìnrin bá kọ ọmọ sẹ́yìn tẹ̀ tó ń di owó ọmọ bẹ́ẹ̀. When a woman back tí wọ́n tó di owó rẹ̀. see heavy the baby. ọmọ tí ò tí lè gbàdúrà. A child that is. ṣùgbọ́n lónìí ògo rẹ̀ fara hàn. ògo rẹ̀ bú jáde. ẹgbẹ́ tí wọ́n fi ń lọ látijọ́ yìí. nítorí bá a ti mọ Jésù. lórúkọ Jésù a stop ẹ̀. lọ́gbọ́n lọ ṣàṣeyọrí. ẹ̀yin bàbá yìí bàbá mo sọ yìí. lórúkọ bàbá àti ọmọ àti ọmọ ẹ̀ sókè. ẹ̀yin bàbá ẹ̀sẹ̀ gbọ́n kan tí wọ́n wí. Amen. Can you hear what I'm saying? Nà kíyèsára ni o. Just be careful. bó ṣe dókè ó lè mọ yẹ ọ. How you get to the top you might not. Hallelujah. Amen. mo ṣe gbọ́ àbáyé ṣe láì fi jẹ́ ẹ gbọ́. wẹ́wẹ́wẹ́rẹ́ rọ̀. I'm coming to have a vigil with you. àti ìmọ̀ nǹkan fúnra àǹtí stop bàbá mi láti gbé yín sókè. We are disturbing our father to raise us up. àbá ti raise yín sókè bẹ̀ ẹ̀yin gbẹgbẹgbẹgbẹ. Some of us would have been raised. We are the one hindering. àbámọ̀ ti ní problem ẹ̀yin gbẹgbẹ ní problem. But we are the problem. ẹ má bínú pé mo
ń sọ. ẹ̀yin gbẹ́gbẹ́ within the problems. Ṣé ń bẹ láàyè níwájú ẹ tí mo dúró ìkòkò àgbo tá a gbé sínú yàrá ẹ̀ nìkan ó yà kó fọ́ọ̀rọ̀ kó fọ́ọ̀rọ̀ lọ kó fọ́ọ̀rọ̀ lọ ìkòkò àgbo yẹ kò tún ṣiṣẹ́ mọ́ kò ṣiṣẹ́ mọ́ kò ṣiṣẹ́ mọ́ mọ́tà pọ́lì àṣàkà rọ́ọ̀lì kà pọ́lì àṣàndáàlìà mo ní kò ní ṣiṣẹ́ mọ́. Ogo yẹn ti ṣẹ́, ogo yẹn ti ṣẹ́, lóko bàbá, lóko ọmọ, lóko ẹ̀mí mímọ́. Àbẹ̀lúwa ti ń bẹ láàyè. Ẹnìkan wà níbí. Iṣẹ́ tó yẹ kó gbà láti bí ọdún tó kọjá ní ìlú Àbújá tí wọ́n ò jẹ́ ọ̀gbọ́n yóò lọ gbà báyìí. Àbújá níṣẹ́ yẹn wà. Yes. Gbọ́ ilé ìgbọ́ ilé láàrin 15 days. 15 days. Yes. Kò gbọ́dọ̀ ju 15 days lọ. Not exceed 15 days. Àdàbí náà bá tó mi. Except that not. Àbújá níṣẹ́ yẹn wà. That country. Ó yẹ lọ gbà lórúkọ Jésù. Ó ti rí báyìí. Lóòótọ́ bàbá, lóòótọ́ ọmọ, lóòótọ́ ẹ̀mí mímọ́. Jésù Olúwa wa. Jesus our Lord. Ẹ jẹ́ ká pàtẹ fún Jésù ká jókòó. Put your hands together for Jesus and be seated. Wẹ́ àkókò mi ti lọ. Now time is fast. Ẹ jẹ́ kí n stop báyìí. Let me stop here. But ẹ jẹ́ ká mọ̀ pé àjíǹde mi tún bọ̀. Let's understand that there is going to be yet another resurrection. Bẹ́ẹ̀ni àjíǹde àwọn ọmọ Ọlọ́run. That is the resurrection of the children of God. So a máa jí wọn dìde. The saints shall be risen again. Our hands together for Jesus. Okay. Ẹ jẹ́ ká dìde ká mú offering wa sókè. Let's stand as we and raise our offering. Special offering. Our special offering. Fún ní àjíǹde. For today the resurrection. Pàtó pé ohun tó bá tóbi lọ́wọ́ rẹ ni kò mú sókè. Make sure you raise something worthwhile. Láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. To give thanks to the Father. Mo yà sínú lórúkọ ti bàbá. I sanctify in the name of the Father. Lórúkọ ọmọ. Of a Son. Lórúkọ ẹ̀mí mímọ́. And of the Holy Spirit. Ẹni tó máa bọ́ gbé àgbélébùú rẹ. The person that will help you bear your cross. Ó máa fara hàn. Thank you for saving me. Thank you, my Lord. Thank you for saving me. Thank you, my Lord. Thank you for saving me. Thank you, my Lord. Thank you for saving me. Thank you, my Lord. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun. Ó ṣe bàbá. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun. Ó gbà mí là, ó ṣeun. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun.